Mo kí gbogbo olùgbọ́ mi jákèjádò níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti gbọ́ mi àti láti gbọ́ mi ní àkókò yìí. Pastor Dẹ́kunlé Epaphras, wòlíì yín ni o, ti ìjọ Comfort Life Mission International. Somebody shout hallelujah. Today is another Sunday, second Sunday of the month. Òní ni Sunday ẹlẹ́ẹ̀kejì nínú oṣù. Ẹ juwọ́ sí ológo àjọbọ. Òní ni ọjọ́ kẹtàlá. Today is 13/12/2020. Gbogbo bí tẹ́ bá ti ń láǹfààní àti gbọ́ mi ẹ sọ pé bàbá mi ò mà ṣe é. Ọlọ́run mi bí àwàdà bí eré oṣù ẹlẹ́ẹ̀kejìlá òun náà sì tún lọ fìdí jálẹ̀. Gbogbo bí tọ́ bá ti ń gbọ́ mi máa sọ pé Ọlọ́run mi ò mà ṣe é. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ẹni tí ayé ọ̀gbá tó lọ jókòó pa sí ọ̀run, aláàánú tèmi aláàánú rẹ, ọba tó tún jí orí Sunday tuntun lónìí, ẹ jẹ́ á sọ pé ó ṣe é. Gbogbo ẹni tó ń láǹfààní àti gbọ́ mi mo kí ọ o. Bí Ọlọ́run bá fún ọ ní àǹfààní láti wà nínú ẹgbẹ́ ajíwọsọ máa dúpẹ́. Ẹ wá sọ pé Olúwa ó mà ṣe é. Títí ayé lèmi yóò máa yìn ọ́. Títí ayé lèmi yóò máa gbé ọ̀gá. Títí ayé lèmi yóò máa yìn ọ́. Ògo, ògo, ògo. Gbogbo ẹni tó láǹfààní àti gbọ́ mi, mo fẹ́ kó o ṣe nǹkan kan. Bó ti wulẹ̀ kọ́ rí ọ̀ tó láàárọ̀ yìí, ó yá dìde ńlẹ̀. Wàá gbé ọwọ́ méjèèjì sí ọ̀run. Kò ní Ọlọ́run oṣù ẹlẹ́ẹ̀kejìlá ń parí lọ. Má gbàgbé láti sọdún fún èmi àtàwọn ọmọ mi. Ẹnìkan ló lè pè tó lè sọdún fún ọ. Má gbàgbé Ọlọ́run láti sọdún fún èmi àtọmọ mi. Gbogbo ẹ̀yin bàbá ẹ gbàdúrà yẹn, sọdún fèmi àtìyàwó mi àtàwọn ọmọ tó fún mi. Ẹ̀yin ìyàwó ẹ gbàdúrà, sọdún fèmi àtọkọ àtàwọn ọmọ mi. Sọdún fún fámílì mi. Ràn mí lọ́wọ́ Ọlọ́run, gbogbo ojú ní ń bẹ lára mi. Sọ ò lè sọ báyẹn. Mo fi òdìdé kó gbójú sókè ni. Ràn mí lọ́wọ́ Ọlọ́run, gbogbo ojú ní ń bẹ lára mi. All eyes are on me. Lord, I need your divine help. Òní ni ọjọ́ Sunday. Níwájú ẹni tí mò ń lọ jíyìn fún ní ọjọ́ ìdájọ́. Olúwa lòun ó ṣe nǹkan kan tóun ò ṣe rí nínú ayé àwọn ènìyàn lónìí. Màá lọ sínú Bíbélì kó tó di pé màá ní kí ẹnjìníà ò já lọ sílé agbára. Ta ló ń gbọ́ mi ń bo lọ wà? Ṣé ẹ rí àyájọ́ ọjọ́ òní, ọjọ́ tó ní àpẹẹrẹ ni? And that's why ní ó jẹ́ break Holy Communion nínú church. Yàtọ̀ sí pa break Holy Communion. Ṣé ẹ rí Holy Communion? Anytime tá a bá ti ní opportunity ti wá láti gbàrà Olúwa. Bí ìgbà tí wọ́n lóògùn fún wa ni, second Sunday of the month la máa ń ṣe. And gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní àǹfààní láti gbọ́ mi, mo kí ọ kú oríire. Ìlúkìlú tó o bá wà tá a bá ti kú òun bíi lọ wọ mọ́tò máa bọ̀ ní chọ́ọ̀chì láàárọ̀ yìí. Láti Ìwó Road ẹ wọ mọ́tò tó ń lọ sí Gbági Titun. Ẹlẹ́fẹ́ sọ̀ ní Wema ẹ béèrè chọ́ọ̀chì Ọlọ́run òjijì. Ìpàdé tààrọ̀ yìí yàtọ̀ gédégédé sí gbogbo ìta tí ń ṣe tẹ́lẹ̀. Ẹnìkan ní wáyé màá kà fún ọ ní ìsìn nínú Bíbélì. Nínú ìwé Esther chapter 9, Ẹ́sítérì chapter 9. Ẹgbọ́n tí Bíbélì sọ ní verse 1. Bíbélì ní ǹjẹ́ ní oṣù kejìlá, èyí ni oṣù Ádárì. Oṣù Ádárì wọ́n máa ń pè ní èdè Hébérù. Oṣù kejìlá ni oṣù Ádárì. Nawọ́ ọ̀tún ẹ̀ sókè níbi tó jókòó sí yẹn. Pẹ̀lú àṣẹ ni tó ń gbénú mi, wàá darí ilé bàbá rẹ̀. Ẹnìkan ní kí ni jẹ́ bẹ́ẹ̀, oṣù Ádárì la wà. Oṣù Ádárì ni. Ó dá gbogbo ìyẹn kígbe, Ọlọ́run jẹ́ ó wọnú mi wá àṣẹ láti darí ilé wa. Ó ní mo fi sọ pé Holy Communion tòní tá a forí ẹ̀ sọ nǹkan méjì ni. Alákọ̀ọ́kọ́, agbára ńlá tí mo darí, àṣẹ ńlá tí ó mú mi darí, ẹ̀mí ìdarí. So mi ò mọ iye ọmọ tí màmá rẹ bí, má fi ìwàásù tó ń gbọ́ yìí, má dẹ́jà rẹ̀. Mi mọ iye nọ́mbà rẹ níbi tó ti ń ṣiṣẹ́, má dẹ́jà rẹ̀. Àṣẹ ká sì wọnú ènìyàn, a sì sọ èèyàn di adarí. Bíbélì sọ pé ní oṣù kejìlá, oṣù tí wọ́n ń pè ní oṣù Ádárì, bá a ṣe jọ gbọ́wọ́ sókè ní Olúwo oṣù Ádárì mọ̀ wáyé o. Jẹ́ kí àṣẹ ó wọnú mi, wá tún gbé ìtọ́ wá dáa ju bẹ̀. Ó ní oṣù Ádárì ní ọjọ́ kẹtàlá rẹ̀, kí n déètì òní ní ọjọ́ kẹtàlá, ní ọjọ́ kẹtàlá rẹ̀. Bíbélì ní tí òfin ọba àti àṣẹ rẹ̀ súnmọ́lé láti mú un ṣẹ. Òfin ọba súnmọ́lé ní ọjọ́ kẹtàlá, òfin ọba súnmọ́lé àti àṣẹ rẹ̀ láti mú un ṣẹ. Ní ọjọ́ tí àwọn ọ̀tá àwọn Júù
tí wọ́n ti rò pé àwọn ò borí wọn, ọjọ́ kẹtàlá yẹn ni wọ́n ṣe báwọn ò borí. Ìta ń bọ̀ wá ṣe lónìí, Olúwa ní gbogbo ẹni tó bá dáṣẹ̀ wọlé, màá ní kí wọ́n ṣe nǹkan kan. Ẹnìkan níbi ìkíni, nígbà tó kálukú bá bọ́ bàtà rẹ̀ lẹ̀, àbọ̀ bàtà wa lẹ̀, wà wá dúró lórí iyẹ̀pẹ̀ níbi tí arúgbó ọjọ́ yọ sí mi. Lónìí ọjọ́ kẹtàlá, òní o, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ti ń retí pé èrò burúkú tí àwọn ọ̀tá wọn tí wọ́n gbà lé wọn lórí ọjọ́ kẹtàlá yẹn ni wọ́n ti rò pé yóò ṣẹ. Òfin tí ọba sọ ní verse chapter 8 chapter 7 ó ní pé kí wọ́n lọ palẹ̀ gbogbo àwọn ọmọ Ísírẹ́lì mọ́, kí wọ́n ba iṣẹ́ wọn jẹ́, kí wọ́n fọ́ ilé wọn. So ní ọjọ́ kẹtàlá yẹn ni wọ́n wà ń rò pé òfin ọba àti àṣẹ rẹ̀ yóò múlẹ̀. Kíní kan wá ṣẹlẹ̀, wá gbọ́n tí Bíbélì sọ. Ó ní ọjọ́ kẹtàlá rẹ̀ tí òfin ọba àti àṣẹ rẹ̀ súnmọ́lé láti mú un ṣẹ ní ọjọ́ tí àwọn ọ̀tá àwọn Júù ti rò pé àwọn ti borí wọn. Bíbélì wá bírákẹ́tì ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé a ti yí i padà, kàlábádó ṣàndó, a ti yí i padà pé kí àwọn Júù kí ó borí àwọn ọ̀tá wọn, kí àwọn Júù kí ó borí, kí àwọn Júù kó borí àwọn tó kórìíra wọn. Ọwọ́ yíra, àṣẹ yí padà. Lónìí a dúró lórí ilẹ̀, gbogbo wọn bọ́ bàtà wálẹ̀, a wà gbé ọwọ́ sókè. Lẹ́yìn ìgbà tá a bá ṣe bẹ́ẹ̀ tán, a bírèkì Holy Communion. Agbára ńlá kọ́ ni tá a fẹ́ dánwò lónìí. Ọlọ́run jẹ́ kí èrò tí ọ̀tá mi ní jí ó yí lé lórí. Ìsìn tòní nìyẹn. Ẹ jẹ́ àjọyẹ̀wò ọjọ́ kẹtàlá ni, oṣù kejìlá ló ṣẹlẹ̀ ní ọjọ́ kẹtàlá. Ìsìn òní ti wà dated. When you pray according to dates, kò sí bí ò ṣe ní mú testimony ńlá jáde. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́ mi, lọ múra báyìí, à ń lọ church láti Ìwó road, ẹ̀yin ẹ wọ mọ́tò tó ń lọ sí Gbági Titun. Aago 7 la pàdé, ẹlẹ́fẹ́ sọ ní Wema, ẹ bèrè church Ọlọ́run òjijì. Múra á lẹ̀ fún nǹkan méjì lónìí. Ìkíní ó ní wípé a bọ̀ bàtà á lẹ̀ lónìí, a fi ẹsẹ̀ wa kanlẹ̀. Ọlọ́run ó wá bá ń yí èrò tí wọ́n ní padà. Èrò láti sọ mí di akúrẹ̀tẹ̀, èrò láti sọ mí di aláìlọ́kọ, èrò láti sọ mí di aláìbímọ láyé, èrò láti sọ mí di alágbàṣe lásán, èrò láti jẹ́ kébi ọmọ pa mí. Ìmẹ́ni tó gbèrò burúkú sí ọ, èrò láti pa ọ́, láti jẹ́ okúkú òjijì, èrò láti jẹ́ kí iṣẹ́ yìí ó polúkú mùsùlùmọ́ ọ lọ́wọ́, èrò láti má jẹ́ o lè travel. Àwọn ọ̀tá ni wọ́n gbèrò yẹn, wọ́n gbà fún àwọn ọmọ Júù. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kẹtàlá, Bíbélì sọ pé ọjọ́ tó yẹ kí àṣẹ ọba ó múlẹ̀, òun lágbára pààrọ̀ ọwọ́. Òṣò gbogbo ẹni tó ń láǹfààní àti gbọ́ mi, ìsìn agbára pààrọ̀ ọwọ́ la fẹ́ ṣe lónìí. Lẹ́yìn ìgbà tá a bá bọ́ bàtà lẹ̀ tá a kígbe sí ọ̀run, the next thing tó kù tí ó tẹ̀lé ni pé a gbára Olúwa straight, a sì gba testimony. Jẹ́ n ká lọ, jẹ́ n digress díẹ̀. Bíbélì ní àwọn Júù kó ara wọn jọ, bá a ṣe kóra wa jọ láàárọ̀ yìí. Àwọn Júù kó ara wọn jọ nínú ìlú wọn, nínú gbogbo ìgbèríko, áúsírẹ́sì ọba láti gbé ọwọ́ lé àwọn tó ń wá ìfarapa wọn. Gbogbo ẹni tó ń wá ìfarapa rẹ, gbogbo ẹni tó bá lè ṣe àmì níṣẹ́jú rẹ báyìí ni Ọlọ́run yóò ṣe dojú wọn bolẹ̀. Wá gbọ́n tí Bíbélì sọ, ó ní ẹnikẹ́ni kò lè kò wọ́n lójú nítorí ẹ̀rù wọn bà gbogbo ènìyàn. Nígbà tí Ọlọ́run yí àsọtẹ́lẹ̀ burúkú, kò wá sẹ́ni tó lè kò wọ́n lójúmọ́. Jẹ́ n sọ eléyìí, nígbà tí Ọlọ́run bá dá ọ láre, kò sí ẹ̀dá kan nínú ayé tí ó lè kò ọ lójúmọ́. Agbára Ọlọ́run yóò jà fún ọ lónìí débi wípé gbogbo ẹni tó bá rí ọ, wọ́n mọ̀ pé Ọlọ́run bẹ lẹ́yìn ẹ̀. Ìwọ wo tí Bíbélì sọ ní verse 3, gbogbo àwọn olórí ìgbèríko àti àwọn baálẹ̀ àti àwọn onídàájọ́ àti àwọn tó ń ṣe iṣẹ́ ọba, wọ́n ran àwọn Júù lọ́wọ́ nítorí ẹ̀rù Módékáì bà wọ́n. Gbogbo ẹni tí ń bá ọba ṣiṣẹ́, gbogbo àwọn tó yí ọba ká, Bíbélì ni wọ́n sì bẹ̀rẹ̀ sí ran àwọn ọmọ Júù lọ́wọ́. Látòní lọ, ọba àṣàmì ọba àmọ́ ṣe àmì ṣáàdùá yìí, ẹni tó ọmọ àtẹ̀ntọ́ ọmọ, wọ́n á pawọ́pọ̀ láti gbé ọ sókè. Wọ́n ràn wọ́n lọ́wọ́ ni láti gbé wọn sókè. Oh my God! Àṣẹ nígbà tí Ọlọ́run bá yí àsọtẹ́lẹ̀, gbogbo èèyàn kígbe pé ẹ lè ṣẹ́ o, ẹ lè ṣẹ́, ẹ lè ṣẹ́ o, ẹ lè ṣẹ́. Èrò tọ́ta ń gbà lórí mi, ẹ lè ṣẹ́. Mo ti ní Jésù lólúwa, ẹ lè ṣẹ́. Ẹnáwó ẹ̀kẹ́ ẹ̀yin tẹ́ ń wá ẹ̀mí mi. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì dìde kó fòókè gbàdúrà yẹn, ó yá fẹ̀mí wọn dì. Gbogbo ẹni tí ń wẹ̀mí àwọn ọmọ mi, gbogbo ẹni tí ń wá ìfarapa mi, Ọlọ́run jẹ́ wọn farapa.
àwọn tó yọ mí lẹ́nu bàbá yọ wọ́n lẹ́nu o, àwọn tó ń dààmú mi bàbá dààmú wọn o. Òní ni second Sunday, ètò wa dáa jù ní pé òní ni ọjọ́ 13. Bó ṣe ṣe fún àwọn Júù ó fẹ́ ṣe fún wa bẹ́ẹ̀. Bí mo ṣe jókòó ti Bíbélì mi, Olúwa lòun ó gbìjà rẹ kọjá bó ṣe rò. Ó ní sọ fún àwọn ènìyàn mi tí wọ́n bá dénú chọ́ọ̀chì láàárọ̀ yìí, ní gbogbo gbọ̀ngàn yẹn jẹ́ kí wọ́n bọ́ bàtà wọn ní ìṣẹ́jú 10 kí wọ́n gbóhùn sókè sí èmi Ọlọ́run. Olúwa bá mi yí èrò ibi padà. Even ká pé wọ́n sọ pé kó o kú lọ́dún yìí, ayé. Ká pé wọ́n ní ó jẹ gbèsè, ayé. Ká pé wọ́n ní ó dààmú, ayé. Àṣẹ ń bọ̀ ni. Lẹ́yìn ìgbà náà, I can break Holy Communion. We are breaking the communion, and at the same time, a sì gba testimony. Múra o, láti Ìwó road, ẹ lọ wọ mọ́tò tó ń lọ sí Gbági Titun. Ẹlẹ́fẹ́ sọ ní Wema. Ẹ bèrè chọ́ọ̀chì Ọlọ́run òjijì níbi gáràjì yẹn. Òní lónìí jẹ́, òní ni ọjọ́ 13. Ǹjọ́ jẹ́ mọ̀ pé lẹ́yìn ọ̀sẹ̀ báyìí a ti múra. Ìgbà tó bá fi lajú pẹ́ báyìí, àwọnú Christmas ni. Ìgbọ́wọ́lé ẹlẹ́ẹ̀kọkànlá ni Wednesday tí ń bọ̀ yìí. Ẹnìkan ní wòlíì mo fẹ́ rí yín. Màá ṣe kánsẹ́lì ní Monday ní agbára ẹni tó ní ayé àtọ̀run. Mọ̀ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, kò sígbà tá à ní dé ilé agbára. Kíní kan sọ fún mi pé àsìkò yìí lọ́wọ́ rẹ yóò tẹ̀ tó ti ń wá tipẹ́. Àárọ̀ yóò dáa jù, aago 7 ni, mọ́mí ẹ lọ múra. Ẹnìkan ní mi ò débẹ̀ yẹn rí. Òní náà ló débẹ̀, ìsìn tó ní ìsìn rẹ ni. Ọ̀yá o, ẹnjìníà, ẹ já sáré bú àwọn èèyàn wọn ní ìgbà wọn nímọ̀ràn láàrin ìṣẹ́jú 2 sí 3. Let's go. Ọ̀rọ̀ mi àyànjú máa bọ́ lọ́wọ́ òun. Ọ̀rọ̀ mi àyànjú máa bọ́ lọ́wọ́ òun. Àṣé mi àtọ̀ ìbànújẹ́ àlópin. Ọ̀rọ̀ mi àyànjú máa bọ́ lọ́wọ́ òun. Ẹ kálẹ́ sà, orúkọ mi ni Olúwafúnkẹ́, ọmọ 24 year old ni mí, mo dẹ̀ ní ọmọ obìnrin kékeré kan. Mo jẹ́ ìkan lára àwọn tí wọ́n ṣe ìrìbọmi ní oṣù tó kọjá. Àtìgbà tí mo dẹ̀ ti ṣe ìrìbọmi, mo ti pinnu lọ́kàn mi pé gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀ pé tí mò ń ṣẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé màá fi gbogbo ẹ̀, màá wá wọ́ gbogbo ẹ̀ bolẹ̀. Nice. Mo like statement tọmọ yẹn sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi lọ sí ìrìbọmi. Tá a bá ti gba prophetic prayer láàárọ̀ ìtàn, bí mo ṣe sọ tẹ́lẹ̀, the next thing tó kù báyìí ni pé gbogbo ẹ̀yin tẹ́ gba Jésù lásìkò 7/7 àti gbogbo ẹ̀yin tẹ́ ti gba Jésù láti bẹ̀rẹ̀ oṣù yìí, à ń lọ sí odò fún ìrìbọmi rẹ lónìí. Tó bá ṣe wípé ìwọ náà ṣetán láti bá Jésù jọba. Olùfẹ́, ẹ já mọ́ gbọ́n tí ọmọbìnrin sọ bọ̀. Nǹkan tó dẹ̀ fà á ni wípé kí n tó ṣe ìrìbọmi, ó ní ẹ̀ṣẹ̀ ńlá kan tí mo dá. Nítorí àtijẹ tèmi àti tọmọ mi àti láti ní ìtẹ̀síwájú, mo ṣe àwọn àṣemáṣe kan. Ó ṣẹlẹ̀ wípé ní 2017 ni wàhálà yìí ti bẹ̀rẹ̀. 2014 mo ṣetán ní secondary school, so mo ń ṣiṣẹ́. During my post-UTME program, ni mo ní oyún ọmọ yẹn. Ìgbà tó dẹ̀ yá, mi ní àǹfààní láti lè lọ sí iléèwé yẹn mọ́ títí di 2016 tí mo bí ọmọ yẹn. Ìgbà tó wá di 2017, nǹkan ṣàle torí àwọn òbí mi ti depart. Wọ́n ti depart tipẹ́tipẹ́ tó jẹ́ yẹ pé ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀. Gbogbo ẹ̀yin òbí, ẹgbọ́n tọmọ yẹn sọ, dádì àti mọ́mí ẹ ti depart. Ẹ mọ́ depart mọ́mí àti dádì. Ẹ wo àwọn èso yín. Àwọn èso yìí, wọ́n ní bí erin méjì bá jà, àwọn kókó tí ń bẹ lábẹ́ ni ó forí fa. Bọ́kọ àtìyàwó bá jà, àyànmọ́ àwọn ọmọ ni wọ́n máa fi gbà pààrọ̀. Ẹ já mọ́ gbọ́n tọmọ yẹn sọ̀rọ̀. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbà mí ní àmọ̀ràn ni. Àmọ̀ràn tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbà mí ni wípé ṣọ́ọ̀ṣì tí mò ń lọ, wòlíì ibẹ̀, mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe ni láàánú, tó máa ń ṣèyàn láàánú. Because bí grandpa wọn ṣe jẹ́ sí mi, roughly 80 years ni wọ́n. So before kí n dẹ̀ tó di pé mo lóyún, tí mo wà ní bóyá bíi SS2, ni mo ti bẹ̀rẹ̀ sí ní lọ sí ṣọ́ọ̀ṣì wọn. Wọ́n máa ń fi àwọn ìlọ̀kulọ̀ kan lọ̀ mí tí mi ì dẹ̀ gbà títí di ìgbà tí mo lóyún tí mo fi bímọ. So ìgbà tí mo wá bímọ tán, tó wá di pé kò tẹ̀wá sí olùrànlọ́wọ́, gbogbo ẹ̀ wá di fún mi. Wọ́n ṣáà ní pé àwọn máa ràn mí lọ́wọ́, mo ní kò sí wàhálà. Ìgbà tó wá yá, nígbà tí wàhálà yìí dé, tí ìpọ́njú yìí dé, tí mi ì rí bí sá sí, mo nídìí láti
ṣe nǹkan tó ní kí n ṣe kán lè ràn mí lọ́wọ́. Ìgbà tí wọ́n dẹ̀ bá mi sùn tán wọ́n ní. Bàbá wòlíì 80 years èyí kú olójú lásán o. Ẹnjìníà ẹja tẹ̀síwájú. Wọ́n dẹ̀ ṣe àwọn nǹkan tó yẹ kán ṣe fún mi. Wọ́n rán mi lọ sí iléèwé láti lọ parí ND program mi. Wọ́n dẹ̀ bá mi ṣe freedom. Wọ́n bá mi ra irinṣẹ́. Ìgbà tí mo ṣe tán tí mo parí ND mi, wọ́n bá mi gba ṣọ́ọ̀bù. Wọ́n bá mi ra àwọn nǹkan tí mo nídìí síbẹ̀. Wọ́n dẹ̀ tún gba ilé fún mi. Bọ̀ ìgbà tó wá di bíi September yìí, nǹkan bẹ̀rẹ̀ sí ní le fún mi. So bí mo bí ẹnìkan ṣe ní pé kí n máa bọ̀ church ni. Although mo ti mọ church yìí ti pẹ́, bọ̀ mo jẹ́ ẹnìkan tí ò kí n tètè kọbi ara sí nǹkan báyìí. So ìgbà tó wá di September yìí, mo wá rí pé nǹkan le gan àtijẹ àti mú. Mo tún báyàn ṣe onídùúró tún sọ di gbèsè sí mi lọ́rùn. So mo ní láti wá sí church yìí ní Comfort Life. Ìgbà tí mo dẹ̀ mo wá ní 7 September ni mo bẹ̀rẹ̀. So àtìgbà yẹn ni wọ́n ti máa wá sí Wednesday program. So ìgbà tó wá di October tí mo rí táwọn èèyàn ṣe testimony pé Ọlọ́run kó wọn yọnu gbèsè yẹn náà dẹ̀ ti fẹ́ pa mí torí èmi kan mo jẹ owó yẹn, mo bá wọn ṣe onídùúró ni. So torí ẹ̀ mo ṣàṣe tẹra mọ́ church ní wíwá. Mo dẹ̀ sọ fọ́lọ́run òjijì pé kọ́lọ́run jọ̀ọ́ kó bá mi san gbèsè yẹn, arúgbó ọjọ́ dẹ̀ bá mi san. So ìgbà tó wáyá tí ẹ wá sọ pé ẹ̀ṣẹ̀ tá à ń ṣe pé a lè wà nínú ẹ̀ṣẹ̀ pé kóore ọ̀fẹ́ máa pọ̀ sí, pé àfi ká yí padà ká dẹ̀ ṣèrìbọmi. Nice. Mo ń láìkì gbogbo ọ̀rọ̀ tí ọmọ yìí ti ń sọ bọ̀. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ìyanu tó ga jù láyé kì í ṣe pé èèyàn san gbèsè? Ìyanu tó dáa jù láyé kì í ṣe pé o lọ́kọ, kì í ṣe pé o bímọ. Ìyanu tó dáa jù láyé o ní kó gba Jésù kó sì bẹ̀rẹ̀ sí sáfẹ́sẹ̀. Àṣeyàn lè di pásítọ̀ kó jẹ́ odidi wòlíì ìjọ ó sì má bọ̀ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Bàbá 80 years òun ló kó yọ́yọ́ sí ọmọ yìí láyé. But thank God nígbà tó dé church iye ẹ̀ sí atẹ́gùn titun fẹ́ sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi lọ sí ìrìbọmi lónìí, mú aṣọ rẹ dání. Kò sí ayé tó dáa tó kéèyàn ọmọ Jésù, ìgbọ́ gba Jésù, wò bọ́ lọ́n ṣe san gbèsè ẹ̀. Àìmọye àwọn tó ti lóyún, àwa fọ́nnu fún ọ lórí afẹ́fẹ́. In tí ó bá ṣẹlẹ̀ àwọn ò ní sọ ń bí láyé. Gbogbo ẹni tó ń láǹfààní àti gbọ́ mi, ìsìn tàárọ̀ yìí ó yàtọ̀ díẹ̀ kí n tó ní ká gbọ́ ntọ́mọ yẹn sọ parí. Olúwa ní ká bọ́ bàtà lẹ̀, èrò burúkú tí ẹ ń ní sí ọ, ó ní ká yí ìdànù. Lẹ́yìn ìgbà náà ká gba Holy Communion, ká gba testimony, ká sì mú àwọn èèyàn lọ sí odò ìrìbọmi. Oṣù Adáàrì làwà, àjọ ń bá a bọ̀ ni. Mi ò tí ì gbọ́rọ̀ ọmọ ìtàn ẹnjìníà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ nínú ilé, nawọ́ ẹ̀ méjèèjì sókè wá kígbe. Ọlọ́run yọ sí mi, gbà mí lọ́wọ́ odi ẹ̀ṣẹ̀. Ọlọ́run yọ sí mi, gbà mí lọ́wọ́ odi ẹ̀ṣẹ̀. Ẹnjìníà, ilé agbára yájẹ́ ń gbọ́tọ̀ ọmọ yìí, mo gbọ́dọ̀ gbọ́ tán. Pé kọ́lọ́run lè dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ sẹ́yìn, tó yẹ pé kì í ṣe gbogbo ẹ̀ ni mo lè sọ ní orí voice notes yìí. Mo dẹ̀ ti ń try láti rí yín bọ̀ ṣe counseling ní during this month àbí sí last month yẹ pé ṣe counseling. So ìgbà tó ṣàyà tí mo ṣe ìrìbọmi yẹn, mo rí i pé mi lè ṣe gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ń ṣẹ̀ mọ́, àgbèrè tí mo ti ń ṣe mọ́ pẹ̀lú bàbá yẹn. Ìgbà tí mo ṣáà sọ fún bàbá yẹn ìránṣẹ́ Ọlọ́run, ó yẹ kán tẹ̀ understand pé téèyàn bá ṣe ìrìbọmi pé kò láǹfààní láti máa ṣe àṣemáṣe mọ́. Ẹ wo ọmọ kéńkélé náà wá dùn wàásù fún pásítọ̀. Bí ènìyàn bá yí padà tó bá ṣèrìbọmi, dandan ni ayé rẹ gbọ́dọ̀ change. Ìyípadà gbọ́dọ̀ wà. Èèyàn gbọ́dọ̀ pinnu tán. Romans chapter 6:1 ní àlè tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀ ká ní kó rí ọ̀fẹ́ ọmọ pọ̀ sí. Ọmọ náà ti wá lóye lẹ́yìn ìgbà tó ṣèrìbọmi tán. Ó wá mọ̀ pé èèyàn ò lè tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin wòlíì Ọlọ́run, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, má bà iṣẹ́ ìlójú jẹ́ mọ́. Bọ́ wọn ò gbọ́ sí mi lẹ́nu. So ibẹ̀ ni mo ti mọ̀ pé torí pé wọ́n bá mi sùn wọ́n ṣe ń ràn mí lọ́wọ́. Tí wọ́n bá bá mi sùn wọn lè ràn mí lọ́wọ́. Aṣáájọ ń fà á di táìmù yìí. Nítorí kán lè bá mi sùn ni wọ́n ṣe ń ràn mí lọ́wọ́.
nísìnyí tí wọ́n ní àǹfààní àti bá mi sùn mọ́, wọ́n ràn mí lọ́wọ́. jẹ́ n sọ nǹkan fún ọ, orí ẹ̀dẹ́ ni gbogbo ẹ̀yin tẹ́ ń láǹfààní àti gbọ́ mi, téèyàn bá gba Jésù tí ò bá gba nǹkan lọ́wọ́ ẹ̀ ò tí ì dọmọ Ọlọ́run. Kò sí Jésù olùgbàlà tó gbà tí ò ní gba nǹkan kan. Ẹ wo bí láìfọ ọmọ ẹ ṣe ń lọ lójú ẹsẹ̀ lọ bẹ̀rẹ̀ sí dìkítẹ́ẹ̀tì pé gbogbo ìrànlọ́wọ́ Bíbélì ní asán ni ìrànlọ́wọ́ ènìyàn, fún wa ní ìrànlọ́wọ́ rẹ Olúwa. Wo gbogbo ohun tí bàbá yẹn ń ṣe torí tí ń jẹ lára ọmọ ọlọ́mọ ni. Bàbá àgbàyà, bàbá 80 years. Wọ́n mọ̀ pé yóò ti bí irú ọmọ yẹn lọ́mọ. Ẹ jẹ́ ń gbọ́ ohun tọ́mọ yìí sọ, ẹ jẹ́ ń gbọ́, ó dunni jọjọ gan. So látìgbà tí mo ti ṣe ìrìbọmi yẹn kan ṣàbẹ̀rẹ̀ sí ilé ìgbà tó yẹ pé àwọn ni wọ́n máa ń ràn mí lọ́wọ́ tẹ́lẹ̀, wọ́n máa ń fún mi lówó oúnjẹ, wọ́n máa sanwó school ọmọ mi, wọ́n máa ṣe everything. Nísìnyí kò tẹ̀ sí kankan mọ́. Wọ́n dẹ̀ ní pé torí pé àmì kan wà lára mi pé àmì mára láàánú ni pé àwọn fẹ́ bá mi gbọ̀n kúrò. Mo dẹ̀ ní pé kò sí wàhálà. Bọ̀ nísìnyí wọ́n ràn mí lọ́wọ́, mo wá padà sí square one, àtijẹ àti mú wá di wàhálà. Ọmọ tọ́lọ́run náà fi jíǹkì mi àti jẹun ó di pọ́blẹ́mù náà fún wa. So wọ́n fẹ́ kẹ́ gbà mí lámọ̀ràn torí bàbá yìí ò jẹ́ kí n sinmi, kò jẹ́ kí n ní ìsinmi. Mi mọ bí mo ṣe lè bọ́ lọ́wọ́ wọn. So àmọ̀ràn ni mo fẹ́ jẹ́ kẹ́ gbà mí, àti pé bí màá ṣe rí yín tí màá ṣe sọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí fún yín. Ọmọ ó ti rí mi lónìí, lọ múra. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbọ́, wo bó ṣe rí bí ìgbà tá à ń wo fíìmù. Can you imagine that? Òun ni mo fi kí gbogbo ẹ̀yin tẹ́ ń sponsor program yìí. O ò lè mọ ayé tó ń túlẹ̀, o ò lè mọ àwọn tó ń ràn lọ́wọ́, o ò lè mọ àwọn tó ń gbà á lẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n kọ́ ló ń preach, but owó rẹ̀ náà ń ṣiṣẹ́. Ìdá mẹ́wàá rẹ̀ ń ṣiṣẹ́, ọrẹ májẹ̀mú rẹ̀ ń ṣiṣẹ́. Can you imagine this? Ẹ wo bọ́ lọ́n ṣe fa ọmọ iyọ̀ kúrò lọ́wọ́ àgbà wòlíì. Ẹni tó jẹ́ pé ń lò ó tún wà ń lo ètí àgbàlagbà fún. Ọmọ lọ múra, tó bá ti dé chọ́ọ̀chì lónìí máa wá ọkàn. Fi ti bàbá yẹn lé Ọlọ́run ti já ọgbà lọ́wọ́ ẹ̀ ní agbára ẹni tó ní ayé àtọ̀run. Ọ̀rọ̀ rẹ kì í káńsẹ́lì nǹkan mo fẹ́ ṣe fún ọ báyìí. Ní tí màá sọ fún ọ, bógo ṣe ń jẹ́ tọlọ́run, nígbà tó bá dé, màá wọ́gbọ́n dá sí ọ̀rọ̀ rẹ. Oh my God. Láti Ìwó Road wọ mọ́tò Gbági, ẹlẹ́fẹ́ sọ ní Wema, ẹ béèrè chọ́ọ̀chì Ọlọ́run òjijì. Níbi gáràjì tẹ́ ti sọ̀kalẹ̀ yẹn, wọ́n á náwó ẹ̀ sí ọ. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ san ìdá mẹ́wàá àtọ̀ rẹ lónìí, mi ìmọ̀ tí ìgbọ́ kéèsì ọmọ ìtàn. Sáà lè gbọ́ sí. Ẹnjìníà, bóyá lè gbọ́. 7 la bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Mo ti sọ nǹkan mẹ́ta, ààbọ̀ bàtà gbàdúrà láti yí èrò burúkú dànù. Bẹ́ẹ̀ni Ọlọ́run ṣe sọ nìyẹn. Ní táwọn ọmọ Ísírẹ́lì péjọpọ̀ ṣe nìyẹn. And kò sí tí prophecy bá wà dated tó bá ní déètì inú, ó fẹ́ gbé nǹkan kan jáde. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ san ìdá mẹ́wàá yín lónìí náà, ó fẹ́ san ọrẹ rẹ, ó fẹ́ san ọrẹ májẹ̀mú. Question kan máa bí ọ, so ti nígbàlà, sóye Jésù yí ọ débi pé ìwọ náà lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ bọ́mọ ẹ̀ ṣe ń ṣe. Ó ní ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín fúnra yín. Can you see the hand of God? Kàn wá chọ́ọ̀chì láti wá máa gbàdúrà nìkan. Wá síbẹ̀ yẹn láti máa sọ ìran nìkan. Can you see the transformation of life? Kàn káwọn èèyàn ló dò lásán láti lọ tì wọ́n bọmi torí ìwọ ẹlẹ́gàn gbogbo ìsọkúsọ tó sọ yóò dúró takọ̀ lọ́jọ́ ìdájọ́. Ní tí òjò kú bó ṣe wà ìsọkúsọ rẹ náà ni. Ẹnjìníà, ẹ jẹ́ n sáré gbọ́ bóyá mo lè gbọ́ ọ̀rọ̀ ọmọbìnrin yẹn tán. Torí ó yà mí lẹ́nu nǹkan tí bàbá yìí tí wọ́n tàn sí, pé ìtumọ̀ nǹkan tó ń sọ ni pé tí wọn bàbá mi sùn wọn lè ràn mí lọ́wọ́. Wòlíì ni wọn, wòlíì ìjọ Ọlọ́run dẹ̀ ni wọn. Ọ̀rọ̀ yìí ti wá lè kọjá mi tó jẹ́ wípé tí mo bá gbàdúrà pé mo nídìí àánú àbí mo nídìí ìrànlọ́wọ́, ọ̀dọ̀ bàbá ìṣàní ìrànlọ́wọ́ ti máa ń wá. Tó bá dẹ̀ máa wá pẹ̀lú ọ̀rọ̀ ni. Wọ́n á ní ṣèbí mi mo sọ pé ṣé àwọn làwọn sọ pé kí n máa tójú bọlé ni, pé mo ń tójú bọlé káàkiri ni, pé wọ́n ṣáà máa sọ àwọn negative words tí ò bá mi ní ara mu lésù pé wọ́n fẹ́ ràn mí ní ọwọ́. Látìgbà tí wọ́n dẹ̀ ti ràn mí lọ́wọ́ mọ́, mi rí aláàánú, mi rí ẹnì kankan. Ebi ń pa èmi àti ọmọ mi gidi. Mo dẹ̀ ti bọ́ lọ́run dá májẹ̀mú pé mi ò ní padà sídìí ẹbí mi. Ọmọ ebi ò ní pa ọ́, ebi ò sì ní pa ọmọ ẹ̀. Gba tí mo sọ yẹn gbọ́. Brọ́dà kan báyìí tó lébi ń pa òun. Ibi báwọn èèyàn ṣe bá ń dìde fún tí ń ràn lọ́wọ́ náà rè. Náà wá gbọ́ nǹkan. Gbogbo ẹni tó ń gbọ́ mi, tí ènìyàn bá gba Jésù, ìgbà míì ń bẹ tí máa dojúkọ inú níbí ni. Wọ́n lè mọ́ preach ẹ̀ fún ọ. Gbogbo ohun tí ń dẹ́kọ̀ ń wúrà,
gbogbo ohun tó sì rẹwà kọ́ ni gold. Bíbélì ní ẹni tí ó gbé ìgbé ayé ìwà mímọ́ nínú Kristi wọ́n á fi ara da inúnibíni ti ọ̀nà ibi tó gbá wá nìyẹn, because kò sí bó ṣe sin Jésù tí wọn ò ní persecute ẹ. Ibi tí persecution tiẹ̀ wà nìyẹn, ọ̀nà elébídé ni, bọ̀ kìí ṣe pé yóò pẹ́. Ó ní nígbà tí ẹ̀yin bá jìyà díẹ̀ Ọlọ́run ti mọ bí ó ṣe kó ọyọ, ìwọ àtọ́mẹ́bí ò ní pa ọ́. Ó yá lọ múra báyìí, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ìbọmi ó yá lọ múra, gbogbo ẹ̀yin tẹ́ ní ìdámẹ́wàá àtọrẹ ó yá nà sókè. Gbogbo ẹni tó ń fi lélẹ̀ tí ń dá sí ayé yín kó bẹ̀rẹ̀ sí dá sí, ìgbésí ayé yín kó tẹ̀síwájú, kẹ́ ẹ ráyé gbé. Yóò kò sí bó ṣe ní mèkì ẹ̀ láyé. 2017 42 90 47 2017 42 90 47 Comfort Life Mission International inú àkáǹtì church lọ́wọ́ rẹ̀ ń lọ. First Bank sì ní bank. Láàárọ̀ yìí gbogbo èèyàn mo fẹ́ kó ṣe, Ọlọ́run yóò jọ dára fún ọ. Ẹ wá lọ múra báyìí, ẹ jẹ́ á máa lọ sí church. Òní yóò le hàlàlà, Kéṣù ò kìlọ̀ fáwọn ọmọ rẹ̀ toró ni ó le. Mo gbàdúrà fún ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe birthday yín lónìí, ó yẹ kúnlẹ̀. Ẹni tí ó da ọ̀nà rẹ rú ò ní pàdé ẹ̀. Ibi tí Ọlọ́run mú ọ lọ láyé wà débẹ̀. Bó o ṣe ń gbọ́ mi yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máàkì birthday, a gbé orí ẹ̀ sókè. Happy birthday, long life and prosperity. Enjoy yourself today. Ẹ̀yin tẹ́ ẹ máàkì wedding anniversary yín, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn àlàjá, mo ní kó ṣí níwájú yín. Wá gbọ́ o, bólúwa ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, ayé yóò fi ọlá yín tọrọ. Happy wedding anniversary. God bless you. Governor Seyi Makinde, iwájú ni ọ̀pẹ́ ẹ̀bì tí máa ń ré sí. You will ever be the best governor in the name of Jesus. Receive the anointing, receive the grace, receive the wisdom, your excellency. Mo gbàdúrà bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run fún studio yìí àti station yìí, kí Ọlọ́run kó sọ yín di ńlá, kẹ́ ẹ gbilẹ̀ jù báyìí lọ. In Jesus' name. Wòlíì Ọ̀dẹ́kunlé ń lọ church láti Ìwó road. Tó o bá ti débẹ̀ wọ máìkì tó ń lọ sí tàbí mọ́tò tó ń lọ sí gbági titun, lọ́ọ́ fẹ́ sọ ní Wema, béèrè church Ọlọ́run òjijì ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní voice note láti send sí mi, ẹ̀yin tí mi ò lè dáhùn rẹ̀ lórí rédíò mò ń dáhùn lábẹ́nú. Now, nọ́mbà yìí ló send the voice note yẹn sí, jẹ́ ó loud, wo bí tọmọ ẹ ṣe loud kó sì clear, make sure kó sọ dáadáa. 070 43 26 16 32 070 43 26 16 32. Ẹnìkan ní pásítọ̀ mo fẹ́ rí yín ni, so orí lónìí àtọ̀la Ọlọ́run bá ń gbọ́ màá wọ́gbọ́n dá sọ̀rọ̀, ó rí mi live and straight away. Ọmọbìnrin yẹn máa bọ̀, wo ó rí Jésù nú ayé mi lónìí, màá lè gbà ọ́ níyànjú. Ayé rẹ yìí yóò mókè, ìwọ náà ó sì di ìránṣẹ́ Ọlọ́run by his grace. And not only that, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó fẹ́ sponsor program yìí, nọ́mbà eléyìí ni wọ́n lè lò. 081 ẹ̀tẹ̀ 6 mẹ́ta àti 7 kan, ẹ̀tẹ̀ 34 àti 43. 081 ẹ̀tẹ̀ 6 mẹ́ta àti 7 kan, ẹ̀tẹ̀ 34 àti 43. Ẹ wo, ẹ jẹ́ á lọ church, ire bá yín in Jesus' name. Welcome to the future. National FM 106.7 àgbàlódé rédíò àgbárígo lónírèké ń bàdàn. Àgbàrakọ́ Olúwàbùsáyọ̀ ọmọ Ògúnyínká, mo fẹ́ dogún mo fẹ́ dọgbọ̀n nílé ayé, tá a bá rí ṣe ọba ṣẹ̀dá ló jẹ́ kó bọ́ sí láyé. Agbára kọ́ ni owó níní, Olúwa ọba ní fún ní í ṣe. Ọgbọ́n dára ní tòótọ́, Ọlọ́run ògọ̀. Mo ti ríbi tí ọlọ́gbọ́n tó ti ń ṣerú àwọn òmùgọ̀ rí. Mo ti gbọ́ ti alágbára tó ti ń ṣe yẹsà lọ́dọ̀ àwọn àkàndá rí. Agbára kọ́ kó lè rí nǹkan jẹ ni. Mo ti gbọ́ tẹni tó ń ta aṣọ tí ìyẹn ò sì dá ilé kọ́ rí. A sì ti gbọ́ tẹni tó ń tewé tó ti kọ́ ilé aláruru. Agbára kọ́ àìmọye ẹni tó ń fúnni ní ìmọ̀ràn tí òun gan ò sì rí ọwọ́ mú, tó sì jẹ́ wípé ìmọ̀ràn tó fún aláìgbọ́n ọjọ́ sí ló padà wá sèso fún. Àṣé kìràkìtà ọ̀dọ́là ní tòótọ́, ọ̀pọ̀ mìíràn ló ń sigbà lọ́dọ̀ àwọn rárá. Agbára kọ́ àdìtú lọ̀rọ̀ Ọlọ́run aṣẹ̀dá. Alàkúta ń sọkún ebi, àárọ̀kẹ̀ ìyẹn ń fi ẹ̀wà ṣòfò dànù. Agbára kọ́ bàbá ò lówó lọ́wọ́ ọmọ ẹ̀ ló wá dolówó. Bàbá ṣiṣẹ́ gidigidi, bàbá kì í sọ̀lẹ nítorí wípé agbára kọ́ ni. Ìkọ̀kọ̀ lobìnrin ti sọkún àlè. Ọlọ́run ògọ̀ ìkarahun ni kì í jẹ́ kí ìrìn ìgbín yá, ní jẹ́ kí ewu orí máa ṣe mẹ́sẹ́ńjà lọ́dọ̀ ẹgbẹ́ ọmọ wọn. Agbára kọ́ kí baba tó darúgbó ara wa, baba ò sì jí sùn. Agbára kọ́ àìmọye oníyànjú ẹ̀dá tí ò ralẹ̀ débi tó máa kọ́lé. Agbára kọ́ abúnilọ́lẹ̀ kò mọ ohun tó ń ṣe ni. Ẹni tó ta rọ́bà bá àgbọ̀nrín, ẹgbẹ́ ṣe kò wá ṣáájú ọbẹ̀ ni. Ẹni tó fòru lu àdá, Ọlọ́run ògọ̀. Èmi ò rò pé ọ̀lẹ ni, ṣùgbọ́n ohun gbogbo ń bẹ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́ tó lè jẹ́ kí gbogbo ẹ̀ bọ́ sójú ẹ̀. Agbára kọ́ àìmọye àwọn tí ojúmọ́ kì í mọ́ bá nínú ilé tí wọ́n tún ń fòru wọ̀lú. Gbogbo ẹ̀ náà lórí ikọ̀ náà ni, nítorí wípé agbára kọ́ ni ló mú kí gbogbo ìgbìyànjú oníyànjú tàsé. Ẹ̀gbọ́n wojú àbúrò kó tó lè jẹun.
ìlú wípé agbára kọ́ lọ́ba ṣẹ̀dá ń lù fún ni. Kí ènìyàn máa ta símẹ́ǹtì pẹ̀lú báàgì gàárì ó lè ṣaláì jẹ́ èèyàn. Kí ẹni tó ń ta talodo lásán kó máa rí tajé ṣe. Kò wá ku ẹni tábí Elédùmarè wípé báwo ló ṣe ṣe. Agbára kọ́, Ọlọ́run ló ní gbogbo àrà lọ́dọ̀. Agbára kọ́, gidigba tálíkà irinṣẹ́ ọlọ́rọ̀ náà ni. Ẹ̀fọ́ ò lè yọ̀ bí ilá, ìmúra ẹ̀yà ti ènìyàn ni. Ọlọ́run ògọ̀, ìdáhùn ahọ́n ó ń bẹ lọ́wọ́ ọba ṣẹ̀dá lókè. Agbára kọ́, bí àjànàkú bá bímọ lóòjọ́, párí ẹ̀rẹ̀kẹ́ ọmọ rẹ̀ yóò ju gbogbo ara ehoro lọ. Àyànmọ́ ti gbẹ, ṣùgbọ́n kí Ọlọ́run ọba jẹ́ ká rí àánú gbà. Agbára kọ́, èkó ló ń wọnú ilẹ̀ ní ìrọ̀rùn. Ta ni alágbẹ̀dẹ tó bá rọ jígà àti àdáná? Agbára kọ́, tọ́lọ́run bá ń pọn omi. Agbára kọ́, ta ló ń pọn omi tí kan fi mọlé fún? Agbára kọ́, bí omi ṣe ń wọnú àgbọn kò sẹ́ni tó yé. Láti ran òwú, ìrọ̀rùn ló já sí fún aláǹtakùn. Agbára kọ́, àwọn kan ń dúóyè wọ́n sì ń foyè wẹ́nìkan kiri. Agbára kọ́, ibi lámọrin kú sí ṣe bó ní tàmẹ̀dó gbà kọjá lọ. Agbára kọ́, ọ̀rọ̀ tẹ́nìkan sọ tó fi rí ìyọ́nú àwọn ọmọ ẹ̀dá ló fa ogun sínú ayé ẹlòmíì. Kí gbogbo ẹni tó fẹ́ tẹ ẹ̀tọ́ ọmọ ẹlòmíì gòkè máa rántí wípé agbára ẹni kò lè gbéni débi gíga. Gbogbo ẹni tó bá fẹ́ gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yíkọ́rọ̀ yọ tàbí gorí àléfà kó máa rántí wípé agbára àti dókè àti agbára láti lo òkè pẹ́pẹ́pẹ́ ọwọ́ ọba ṣẹ̀dá ló wà. Ọlọ́run ògọ̀, mo ń rọ̀ yín o, ẹ má máa fi ìkánjú wá owó. Àìmọye àwọn tó ti gbé lùkúdìmì tí ò yọ nǹkan kan fún wọn. Dandan mo sáà gbúdọ̀ lówó lọ́wọ́ ló gbé ọ̀pọ̀ àwọn ìdádọ́gbẹ́ ẹ̀wọ̀n. Ọ̀pọ̀ ènìyàn lọ́wọ́ pálábá wọn sì ti sé igi. Nígbà tó lọ oko olè lóru, ẹni tọ́lọ́run ò là, ẹnìkan ò lè là á. Lágbájá ra mọ́tò ló ń lé ọ̀pọ̀ àwọn ẹ̀dá léré ebú. Àìmọye àwọn tí wọ́n ti kánjú kú nítorí pé wọ́n kánjú ju ọba ṣẹ̀dá lókè lọ, tí wọ́n fi nǹkan àbásìmọ̀ bọ ẹnu. Omi tí ẹ̀dá mu láyé kò lè fo ẹ̀dá. Ẹ jẹ́ ká máa fi ti Ọlọ́run ṣe àkọ́kọ́. Òun ló ya ọwọ́ rẹ̀ tó lè tẹ́ gbogbo ẹ̀dá alààyè lọ́rùn. Mo délé ayé sin ọ́, bó jẹ́ ti ọpọlọ pípé abá wọn ni. Yèèsí o, Ọlọ́run ògọ̀, eré ìje kìí ṣe tẹni tó lè sáré, ìmọ̀ kìí ṣe fún àwọn amòye, ojú rere kìí ṣe ti ọlọ́gbọ́n inú. Tọ́lọ́run bá ti yọ àlùbáríkà kúrò nínú iṣẹ́ ẹ̀dá, ó dòtú bá ń tẹ́. Kó nítọ̀hún máa ṣe ogún iṣẹ́ papọ̀ kò ní kó nǹkan kan jọ. Làálàá mi wípé Ọlọ́run kò sí ní ìhà ènìyàn. Ẹnikẹ́ni tó bá ń kánjú àti làláyé á kó rẹ̀ sínú ìyọnu. Mo gbólóhùn mo lè pèdè. Agbára kọ́, Ọlọ́run ọba ló lè jẹ́ kó dùn létí ẹni tó ń gbọ́yàn. Agbára kọ́, gbogbo ẹni tó rówó ralẹ̀ náà kọ́ ní rówó kọ́lé. Agbára kọ́, gbogbo ẹni tó parí ilé kọ́ ní kó lọbẹ̀ láàyè. Gbogbo ẹni tó pinnu rere náà kọ́ ní mú ìpinnu rere ṣẹ. Àkàìmọye ẹni tó kọ́ ilé tí wọ́n fi owó dọ́là pẹ̀lú náírà ṣe ohun ìní láyé tí ó sì ní ọmọ tó lè ṣe ẹ̀yìn dè wọ́n ní ìgbẹ̀yìn. Agbára kọ́, àìmọye àwọn tí wọ́n lóhùn orin ju ẹyẹ ògbúrò tó jẹ́ pé inú oko ni wọ́n ti ń kọrin tiwọn. Àìmọye àwọn tí wọ́n mọ bá a ti ṣòwò tó jẹ́ pé ṣe ni wọ́n tún ṣe ọmọ ọ̀dọ̀ fọ́lọ́kà. Tó o bá ga kì í ṣe ọgbọ́n rẹ àti ìmọ̀ rẹ. Agbára kọ́, má ṣe sọ ọ̀rọ̀ àlùwàsà sẹ́ni tó ń bẹ nílẹ̀ ẹlẹ̀. Mo dúró níbí ná, mo fẹ́ máa lọ bí tí wọ́n ti bí mi lọ́mọ. Ọ̀rá ìgbómìnà sáni ilé mi, Olúwabùsáyọ̀ ọmọ Ògúnyínká, èmi lọmọ ọlọ́ra jànjàn, ọmọ aníwọ̀ máa lóògùn kà. National FM 106.7 àgbàlódé rédíò àgbárígo lónírèké ń bàdàn. káàbọ̀ látòkè lọ́hùn-ún Titilope lẹ́tọ̀ ètò ní Titilope níkànnì Pensioners FM 106.7 tí a kalẹ̀ sí àgbárígo onírèké ńlẹ̀ Ìbàdàn ń bí bó ṣe jẹ́ lápá abẹ̀yẹn nìyẹn. Gẹ́gẹ́ bá a ti sọ lẹ́ẹ̀kan ká tó kúrò láti lọ polówó ọjà a sọ fún yín wípé ìpolówó ọjà làgúnmu wò ká polówó ọjà ká jèrè rẹpẹtẹ ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ìkànnì Pensioners FM wàràwàrà báyìí ni ọjà wa ń tà ń bí. Bẹ́ẹ̀ náà la sọ fún yín wípé varakérésì wa ó ti kalẹ̀ ó sì ti gbéra tó a tún sọ fún yín ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ jẹ́ ká mú àwọn ọmọ wa wá ká múnú wọn dùn ní àsìkò yìí tí mo dẹ̀ ní gbàgbọ́ wípé lágbára Ọlọ́run owó tá a fi tọ́jú wọn kò ní wọ́n wá lórúkọ Jésù Kristi. Abala kìíní ètò náà la ṣì wà abala ṣòmóore tẹ́ẹ̀mọ̀ dá wípé mo mọ̀ọ́re
tí a sì sọ fún wa wípé Philippians 4:19 yẹn káàkà nítorí wípé ó ní nǹkan ṣe pẹ̀lú ayé wa bẹ́ẹ̀ ni àwa tá a bá ti ní ìgbàgbọ́ lórí Philippians 4:19 yẹn ó ní káàkà nọ́mbà tẹ́ lè pè wá sí rèé láti dá sétò 090 81 11 10 67 tàbí 080 80 10 10 67 ó wù mí lọ́pọ̀lọpọ̀ tí inú mi ó dùn tí a bá rẹ́ni tí ó ka Philippians 4:19 yẹn fún wa bẹ́ẹ̀ ni hello. ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ sà lórúkọ yín àtìlẹ́ tí ń pè wá. evangelist tí orí pẹ́ láyé ni o. dádì Philippians 4:19 yẹn ṣó wà lọ́wọ́ yín. sá. kí ẹ ti bá wa ṣí Philippians 4:19. Philippians 4:19. bẹ́ẹ̀ ni sà. mi ò tí ì sí bíbélì. ṣùgbọ́n ọlọ́run ó ṣe kì í ṣe tèmi ní ẹ̀kúnrẹ́rẹ́ ní kúkú. èmi náà mọ̀ lórí mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ bí ó ṣe wà gangan nínú bíbélì. bẹ́ẹ̀ ni. mo máa ṣe ẹ ní sùúrù ẹ jẹ́ ń ṣe. ok sà. Philippians 4:19. Philippians 4:19. Hello sir. Hello sir, mo kù díẹ̀. Ok, ẹ bá kúrò nídìí rédíò yín sà, àbí kẹ́ pa, ẹ bá kúrò nídìí rédíò yín sà. Màá kúrò ń bẹ̀. 4:19. Bẹ́ẹ̀ ni sà. Ó kà báyìí pé. Yes sir. Hello. Hello sir. À ń gbọ́ yín sà. Ó ní ṣùgbọ́n Ọlọ́run ló pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Kristi Jésù. Ìdí tí mo ṣe ní kẹ́ ẹ kábẹ̀ yẹn sà ni wípé fáwọn tó jẹ́ wípé ọkàn wọn ti pòrúru bọ́n ti bí ọdún yìí ó ṣe rí bọ́n ti dun ọmọ wọn nú àbí bọ́n ti dun òbí wọn nú àbí bọ́n ṣe dun family ẹbí wọn nú àbí bí ìdùnnú gan ó ti dọ́dọ̀ wọn òun ṣe ìdínú tí mo ti ní kẹ́ ẹ kábẹ̀ ń fún wa. Ẹ ṣe. Yes sir, yes sir. Ó yẹ ẹja gbọ̀ngàn tọ́lọ̀ ń ṣe fún yín sà. Sá. Ẹja gbọ̀ngàn tọ́lọ̀ ń ṣe fún yín. Ohun tí Ọlọ́run ṣe fún mi, Ọlọ́run fi àánú gbà mí. Hallelujah. Ó fàánú gba ìdílé mi. Ó fàánú gba ẹbí mi. Bí ogun ọdún 2020 yìí ṣe le tó. Ó le sà. Ọlọ́run ṣeun, ògo ni fọ́lọ́run. Ògo. Hallelujah. Ògo. Hallelujah. Hallelujah. Ọpẹ́ lẹ yẹ ọ́ o bàbá. Ìjìnlẹ̀ ìfẹ́. Ìyìn yẹ ọ́ o bàbá. Ìjìnlẹ̀ ìfẹ́ o. Ọba tó ń pèsè fún mi. Ògo yẹ ọ́ o bàbá. Ọlọ́run ò ṣe. Ọlọ́run ò ṣe. Lágbára ẹnu ọpẹ́ yín ò ní kan. Àmín lórúkọ Jésù Kristi. Mo fẹ́ràn bí bàbá wa ṣe ka Philippians 4:19 bẹ́ẹ̀ ni nítorí pé tọkàn rẹ bá pòrúru ìwọ kọ̀ọ̀kan ó mọ̀ wípé olùpèsè lọ́lọ́run. Hello sir. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá sà. Ẹ pé ètò orúkọ mi ni Tóyì Lúṣẹ́gun láti Jẹ́ríkò GRA. Yes sir. Ṣé mo rí? Mo rí Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú ààbò ìkámàtó ẹ̀fẹ́ rẹ̀ lórí mi, lórí ìdílé, lórí ẹbí, lórí ará, lórí àwọn ènìyàn gbogbo. Kò jẹ́ kí gbogbo kankan kó ṣe wá. Ó tún mú wa rí Sunday kejì nínú oṣù kejìlá pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run sì ti ní gbogbo iléeṣẹ́ Pensioners FM mú. Kò jẹ́ kí iléeṣẹ́ náà kò jẹ́ kí ó dìbàjẹ́, kò jẹ́ kí ogun ìṣòro iléeṣẹ́ náà. Ó wà pẹ̀lú ẹ̀yin tẹ́ jẹ́ atọ́kùn ètò yìí náà, kò jẹ́ ká gbọ́ gbogbo sí yín, gbogbo Ọlọ́run lọ fún èyí. Ọlọ́run mi máa dára o, dídára rẹ̀ kò máa láfiwé. Ọlọ́run mi máa dára o, dídára rẹ̀ kò ṣe fẹnu sọ. Ó ṣàánú fún wa lọ́jọ́ ayé wa, ó fi ààbò rẹ̀ bò wá o.
kò jẹ́ kó gun ètò orí wá gbé ṣe dídára rẹ̀ kò gbà láti wé. lágbára ọlọ́run ẹni ọpẹ́ yín ò ní kan. dára o. orí. ìbànújẹ́ ò ní kàn yín. àmín. ẹ bá wa Olútóyè ẹ máa bá wa bọ̀ bá a ṣe jọ máa ń ṣe ó tún rí. ẹ lè darapọ̀ mọ́ àpọ̀ ní nọ́mbà 09081111067. hello. wọn pa àwọn tí wọlé. hello. ẹ ti lè pè wá sórí nọ́mbà 08080101067. hello. Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi. Èmi kò lè ṣàìṣọpẹ́. orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. Wọ́n mi fífọ̀ láti Olúyọ̀lé. Àtúntò mi ní ọ̀pọ̀lọpọ̀ ìlà máa ṣe láyé. Àmín lórúkọ Jésù Kristi. mo ṣe kọ́kọ́ gbọ́ ohun báyìí ohun orin tuntun ló máa jẹ́ ṣù. hello. òun pa àwọn tí wọlé. tí ojú òpó yẹn ò bá tọ́ ẹ lè lo 09081111067. hello. Hello. ẹ káàárọ̀ orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ẹ káàárọ̀ èmi ni ìyá àti oríjà kẹ́mi o. láti bo. Láti odò ọ̀nà. láti odò ọ̀nà. ìgbà àkọ́kọ́ rẹ̀ tẹ́ pè wá. ìgbà àkọ́kọ́ rẹ̀ tí mo máa pè yín o. ṣé ẹ múre. Mo dúpẹ́ lọ́wọ́ náà nítorí pé bá mi sí. Ó bá mi ṣe. Ó pè mí mí. Tó bá ti di gbogbo àsìkò tọdún bá dé báyìí ni mo máa ronú bí mo ṣe fẹ́ ṣe fọ́mọ mi. Àmọ́ náà ń bá mi ṣe. Ó bá mi di gbogbo ohun tí mo rò. Ó dẹ̀ ṣe fún mi torí nínú oṣù kẹta ọdún tàwọn 2020 ní ìbá ti dẹni ìgbàgbé. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi tó bá mi ṣe. Tó lè bá mi yọ. Tó lè bá mi ṣe gbogbo ohun tí mi ò rò pé mo lè ṣe nínú ayé mi. Fọ́mọ tọkọ mi ti sílẹ̀ fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re. Bẹ́ẹ̀ni ò bá lè dúpẹ́, á jẹ́ pé mi ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ wọn bá ń dára kiri. Ẹ ṣé àdúpẹ́, dúpẹ́ o. ẹ ṣe pé mi ò mọ̀re Ọlọ́run tó. hello. ẹ káàárọ̀ sà orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. ẹ kú òǹdí rédíò yín ná. ẹ bá ń lò rẹ Joshua láti Ọ̀jọ́. yes sir. láti Ọ̀jọ́. ṣé ẹ múre. ọmọdé tó ṣe fẹ́ràn mi. kábíyèsí. ní ọmọdé tó ṣe fẹ́ràn mi. mi ò mọ̀. mi ò mọ̀. mo sáré pé Jésù fẹ́ràn mi. kábíyèsí. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe fún mi. ó kó mi yọ nínú ewu àìsàn lọ́dún yìí. mo jẹ́ kí jẹ́ ní ìgbàgbé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. hallelujah. mo dúpẹ́ ní gbogbo agbọn pátápátá tí Ọlọ́run gbà fi dára sí mi. mi ò mọ ìdí tó ṣe fẹ́ràn mi ló jẹ́ yìnyín láàárọ̀ yìí. inú mi dùn ayọ̀ mi kún ẹ bá ń fògo fọ́lọ́run. hallelujah. lágbọ́lọ́ ẹni ọpẹ́ yín ò ní kan. hello. ẹ káàárọ̀ o kí lórúkọ yín àti ibi lẹ́tí ń gbọ́ wá. Orúkọ mi Blessing lè sọ mí láti Oníyanrìn. gbẹ́kẹ̀lé. Blessing lè sọ mí láti Oníyanrìn. ìgbà àkọ́kọ́ rè tẹ́ pé wá. ìgbà àkọ́kọ́ rè tẹ́ pé wá. Bẹ́ẹ̀ni ìgbà àkọ́kọ́ rè. ṣé ẹ múre. Mo múre. ẹ̀já gbọ̀ngàn tọ́lọ̀ ń ṣe. Ọlọ́run ṣe oore tó pọ̀ lórí ayé mi. Kò jẹ́ kí n dòkú torí pé ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ sí mi. Wọ́n mo dúpẹ́ lọ́wọ́ náà pé Ọlọ́run ó mú mi borí ọ̀tá. Mo dúpẹ́ lọ́wọ́ náà mo dúpẹ́ rẹ̀ ga. Mo yìn lógo gan. ẹ̀yin wá kọrin ọpẹ́ kan sílọ. Ó ní èmi kò lè ṣe kémi máa yìn ọ́ o. Èmi kò lè ṣe kémi máa yìn ọ́ o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run. Bàbá mi ló jẹ́ ìpè. Ọlọ́run wa gbà oyè o. hello. ìpè jápè. hello.
ẹ káàárọ̀ orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Hello, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Mrs. Titilope Ọládẹ̀jọ. ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ń pè. Bẹ́ẹ̀ni, ìgbà àkọ́kọ́ rèé láti ibo lẹ ti pè wá. láti ìlú Ìbàdàn. níbo lú Ìbàdàn mà. Ọ̀rẹ́ méjì. ọ̀rọ̀ méjì. ṣé ẹ múre. Mo mọ̀re o. ìdágbọ̀ngàn tó lọ ń ṣe inú ayé yìí. Mo mọ̀re Ọlọ́run ṣeun lórí ọkọ mi, lórí mi, lórí ẹbí. Mo dúpẹ́ lórí ọmọ. Ọlọ́run tí ò jáde ní ìgbẹ̀gbẹ́. hallelujah. Ọlọ́run ṣe. ẹ wá kọrin ọpẹ́ kan sọ́lọ́run. ẹ kọrin ọpẹ́ kan sọ́lọ́run. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá wá sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti filẹ̀ búra. Owó nínú àánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá wá sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. ẹnu ọpẹ́ yín ò ní kan. Àmín Jésù. abala kejì ètò sì wà ńlẹ̀ o abala kẹta náà sì wà ńlẹ̀. kẹ má Kí bá lẹ wa sọ? bọ̀. abala kejì ètò sì wà ńlẹ̀ bẹ́ẹ̀ náà ni abala kẹta náà wà ńlẹ̀. àti ẹ̀ ti wí pé bàbá kérésì wa ó wà níkàlẹ̀ ẹ kó àwọn ọmọ yín wá. À ń bọ̀ tọmọtọmọ. tẹ́ ẹ bá ti wá wá ẹ bẹ̀rẹ̀ ẹgbẹ̀rún kan ní. Ó dáa. ẹgbẹ̀rún kan Ọlọ́run náírà ṣe. ni. bẹ́ẹ̀ ni. Ẹ ṣé. hello. Hello, ẹ káàárọ̀ sá. ẹ káàárọ̀ máa o kí lórúkọ yín àti ìbílẹ̀ tí ń pè wá. Orúkọ mi ní Títí Oyèdàpọ̀ láti Owódé Academy. ìgbà àkọ́kọ́ rẹ̀ tẹ́ pè wá. Bẹ́ẹ̀ni sá. hallelujah. àwọn voice timer àgbẹ̀ ti wá mú fóònù wọn báyìí pé ẹ̀yin tẹ́ ẹ máa ń pè o. hallelujah. gbókò ẹ̀yin méjì. hallelujah. Hallelujah. ṣé ẹ mọ̀re mọ́mi wa. ìdágbọ̀ngàn tó lọ ń ṣe. Ọlọ́run lórí ìdílé mi láti January wá ní gbogbo ọjọ́ ayé mi mo dúpẹ́ mo ní Ọlọ́run yẹn dára sí mi ó dára fẹ́kọ̀ọ́ mo dúpẹ́ lílọ bíbọ̀ Ọlọ́run ṣe láyé mi. ẹ wá kọrin ọpẹ́ kan. Ọpẹ́ kan láti fi mi. ẹ kọrin ọpẹ́. Láti January wá mo gbé ọ̀gá o láti January wá mo gbé ọ̀gá o. Àkàtọ̀ tí ní dékèjì lápèrè mọ́ mi lẹ́sẹ̀ láti January wá mo gbé ọ̀gá o. lágbára Ọlọ́run ẹnu ọpẹ́ yín ò ní kan. abala kejì ètò wà ńlẹ̀ bẹ́ẹ̀ náà ni abala kẹta náà wà ńlẹ̀ ẹ jẹ́ àjọ ṣe bẹ́ẹ̀ ni. mo dẹ̀ rò pé ẹ gbọ́ wípé fara kérésì wa ti kalẹ̀ bìbà sí ìkànnì Pensioners FM tá a kalẹ̀ sí Àgbárígo nírèké nílẹ̀ Ìbàdàn bí. ẹ kó àwọn ọmọ yín wá ẹgbẹ̀rún kan náírà ni pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ òbítíbitì ẹ̀bùn. yes ma. yes ma. hello. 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 orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Orin tuntun ló ń sọ̀rọ̀ láti mú sí. wọ́n jẹ́ wọlé látàárọ̀ àbí. mo ti fẹnu pè pé sórí tuntun ò ní wá ni. wọ́n jẹ́ wọlé látàárọ̀. yes ma. wọ́n jẹ́ wọlé látàárọ̀ àbí. wọ́n jẹ́ wọlé látàárọ̀. Ògbó tí ń ṣe látàárọ̀ àti àwọn àti gbà á ti dúpẹ́ fọ́lọ́. Èrò ti pọ̀ jù lójú ọ̀nà. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Àdúrà wa ló gbà. hallelujah hallelujah. mọ́mí wa ṣe é múre. Mo mọ̀re o. ìjábọ̀ nǹkan tó lọ ń ṣe. Mo mọ̀re Olúwa tó ṣe fún mi o. Láti January títí dásìkò ìjọba tí ò jẹ́ kí n sọmọ mi tí ò jẹ́ n ṣàgbọ́ ara mi. hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tá a jọ káyé ti gbàgbé wọn bá ti jẹ́ káyé gbàgbé mi. Ọlọ́run ṣe. Tí ò jẹ́ kémi náà gbàgbé wípé nǹkan kan sọnù lọ́wọ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. ẹ wá kọrin ọpẹ́ kan. Lọ́wọ́ ìyá mi tó bí mi sáyé tí ò rọ mí pa. Ó yẹ kó tó ka èmi máa alàyè ọkàn. Ó jẹ́ kí n dé níyàn lẹ́nu mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ògo tẹ́nìkan ò lè gbà. Ògo tẹ́nìkan ò lè gbà. Ògo tẹ́nìkan ò lè gbà. Ìwọ ló ní o bàbá. Mọ́mí wa ẹ sọ pé àti ṣe ti kọ́ àwọn ọmọ yín wá wá fara kérésì wa. Ṣé ẹ ti kọ́ ọmọ yín wá wá fara kérésì wa?
àbọ̀ ní next week ọjọ́ Wednesday àbọ̀ wà. Jọjọ Wednesday ní báyìí ká fọkàn sí Wednesday. Àbọ̀. Torí kẹ́bù fọdà kérésì wa tó tán ni. Kò lè tán. Kò lè tán. Ó pọ̀. Àwọn tó ti wá ti jẹ́ kó yẹ wa kó pọ̀ lẹ̀. Bẹ́ẹ̀ni. Ó pọ̀. Àti rán àwọn kan wá síbẹ̀ wọ́n dẹ̀ ti wá wọn ló pọ̀ lẹ̀. Káwọn ọmọ bá ń salami. Wọ́n ti wá salami. Àbọ̀. Àmọ̀ retí mà. Ó ga jù àwọn gẹ́wọ̀n gbé ó pọ̀. Tí wọ́n gbọ́ ó wúwo létí. Ó pọ̀ létí ó wúwo lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Ètò Titilope náà ní ìkànnì Pensioners FM 106.7 ìgbèdàgbà kẹ́yìn rèé tá a fi kù ní abala tá a wà yìí nítorí pé a sì ní abala méjì yàtọ̀ sí ìta wà yìí. Hello. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ẹ káàárọ̀. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Hello. Ore. Hello. Hello sir. Ẹ káàárọ̀ ma o. Yes sir. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ọ̀rẹ́ méjì ni sir. Ìyá ni àmì látọ̀rẹ́ méjì. Ìgbà àkọ́kọ́ rèé tẹ́ pè wá. Bẹ́ẹ̀ ni sir. Hallelujah. Ṣé ẹ múre? Mo mọ̀re sa o. Ẹja gbọ̀n nǹkan tó náà. Mo mọ̀re. Ọlọ́run ṣe bẹ̀bẹ̀ nínú ayé mi lọ́dún yìí. Láti ìgbà tí kòró ti bẹ̀rẹ̀, ètò ìṣúná mi ó ṣe fíàgàn nítorí iṣẹ́ ìgbafẹ́ ni mo máa ń ṣe àwọn tó ń tọ́jú èèyàn ní òtún kétra. Ṣùgbọ́n àkóró yẹn ò jẹ́ ká rí iṣẹ́ ṣe. Ṣùgbọ́n at the end Ọlọ́run tún gba gbogbo ògo. Hallelujah. Ó ṣàyà mí lẹ́nu. Ọlọ́run ṣan. Ẹ wá kọrin ẹpẹ́ kan sọ́lọ̀. Mo wo wájú mo rọ́wọ́ rẹ̀ o. Mo wẹ̀yìn wò mo rí ìṣẹ̀lẹ̀ bàbá. Mo wo wájú mo rọ́wọ́ rẹ̀ o. Mo wẹ̀yìn wò mo rí ìṣẹ̀lẹ̀ dàdí. Ẹ kú iṣẹ́. Yes ma. Ẹ lọ pẹ́ yẹn nìkan. Mọ́mí wa ṣe wá fẹ́ gbọ́. Ṣé ẹ mọ̀ wípé fọdà kérésì wa ti wà nílẹ̀? Ní ìkànnì Pensioners FM tá a kalẹ̀ sí Àgbárígo nírèké ńlẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ni. Ẹ̀bà orí kámẹ́rà tí àwọn ọmọ yín. All right sir. Máa wá tọmọtọmọ. Ẹgbẹ̀rún náírà náà ni. Ẹgbẹ̀rún kan fẹ́yìn kan. Fẹ́yìn kan ni. Ẹ ṣé gan ni wọ́n. Ẹ ṣé. A lè gba ìpè lọ́wọ́ yìí nítorí pé a fẹ́ bọ́ lu abala kejì ètò. Bẹ́ẹ̀ni. Nítorí pé a nílò láti bọ́ọ̀lù nítorí àsìkò wa. Abala kejì òun náà la pè ní ṣé ọmọ ọ̀rọ̀ òwe mímọ́ tó gbé kalẹ̀ pé ká máa tẹ̀lé. Another hits jam from raploaded.com. Àmì àṣẹ ìta àlámọ̀. Ẹni tí ò ní àpàdánù. Ìbà òótọ́ olú ìmọ̀. Ẹni tí ò ní ọkọ̀ ní nǹkan. Àmì àṣẹ̀dá. Ẹni tí ò ní kò ní nǹkan kan o. Ẹni tí ò ní kò ní nǹkan kan. Kò ní nǹkan kan. Ẹni tí ò ní kò ní nǹkan kan o. Ẹni tí ò ní kò ní nǹkan kan o. Mo wá rí fọ́bà tó ní dídá ayé. Ìbàrẹ̀màrẹ̀ onígbẹ̀kẹ̀ ọ̀run. Ìwọ tó ní gbogbo ayé ní ìkáwọ́, ó ti dò ìka tó. Ìbà onímọ̀ tó ga jù. Bàbá ni bàbá ń ṣe. Àmì àṣẹ ìdá mo gbé bàbá. Àmì àṣẹ ìdá àlámọ̀. Ẹni tí ò ní ọ̀kẹ́. Ẹni tí ò ní àpàtà. Ìlànà ńlá ló pa láyé lọ́rùn. Ìbà òótọ́ olú ìmọ̀. Àtótó tó mórí bá o. Ẹni tí ò ní ọkọ̀ ní nǹkan kan. Ẹni tí ò ní kò ní nǹkan. Ẹ máa ní pẹ̀rẹ̀ lábọ́. Ẹni
tí ò ní ọ kò ní nǹkan kò ní kíni kan lágbọ̀n ẹni tí ò ní ọ kò ní nǹkan ó tán fún láyé lọ́rùn o ẹni tí ò ní ọ kò ní nǹkan ó dá òkun ó dá ọ̀sà alára tó fomi ṣe ọ̀ṣọ́ ìwọ tó mọ bí ẹja gbàdódò má jẹ̀bú tó buyọ̀dá òkun yanrìn àtẹ̀káyé ọ̀dà òkùnkùn bírímù ọ̀gá ìmọ̀lẹ̀ o ojú ọ̀run wo nílẹ̀ fún ó gbé bí méjèèjì láì rìnrìn àjò ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé ibi ẹ̀mí gbà lọ́ọ́ bá ẹnìkan ò mọ̀ àjùlọ o ẹni tí ò wá ọ kò lè mọ̀ nǹkan ẹni tí ò wá ẹ o ẹni tí ò ní ọ kò ní nǹkan kan kò rí nǹkan kan o ẹni tí ò ní ọ kò ní nǹkan afọ́jú san tó nítọ̀hún lọ́rùn gbà ẹni tí ò ní ọ kò ní nǹkan kò ní nǹkan kan o ẹni tí ò ní ọ kò ní nǹkan májẹ̀mú aláìlé ìpín ló jẹ́ ìjìnlẹ̀ aláìlé tú ìràwọ̀ ń yọ láláyé ló ń kà òṣùpá ṣàtọ̀ tó bá dalẹ̀ ibi gbogbo náà ti rí rí ọ̀tọ̀ ló faradà oòrùn sáyé ó ṣojo ó tún ṣàn. gbogbo èèyàn tó bá ń gbọ́ wá lórí ètò Títílọpẹ́ abala kejì ètò náà ni a wà yìí tí a ti máa ń sọ wípé ṣé ẹ mọ ọ̀rọ̀ tí Ọlọ́run gbé kalẹ̀ pé ká máa tẹ̀lé nínú ìwé mímọ́ lónìí ibi tí a ń lọ lè dákọ rẹ̀ má dákọ ẹni tó ṣe. dákọ ẹni tó ṣe mo fún wa tọwọ́ di ọ lẹ́nu ìwọ ló wàá sọ bó ṣe rí gangan ó sì sọ ìbò ṣe fẹ́ jẹ́ wọ́n tẹ̀lé. èyí tó ṣẹlẹ̀ ni wípé ẹ̀yin èèyàn mi pp méjì ló wà lórí ètò Prince Tunwagun Adeolu àti Prince MC Prince lónìí a fẹ́ sọ̀rọ̀ nípa ọba tó jẹ ní Ísírẹ́lì tó jẹ́ ọmọ kékeré tó yẹ pé ọdún tó jẹ tí a bá máa yọ 10 kúrò ńbẹ̀ ìníye ọdún tó lò lórí àlééfà kí dẹ̀ ni ohun àṣeyọrí rẹ̀ tó ṣe àti ẹ̀ ti pé ibo láti lè rí nínú ìwé mímọ́ ọba wo ló jẹ ní Ísírẹ́lì ẹ lè pè mí sórí nọ́mbà yìí ẹ̀yẹ̀nà náà fún wa tó dáadáa ọba tó jẹ ní Ísírẹ́lì tọ́jọ́ orí rẹ̀ kéré tó fi jẹ kí sì ni àṣeyọrí tí ó ṣe aṣáájọ nǹkan bíbélì ni ó yẹ ká lè mọ̀ ọba tó jẹ ní Ísírẹ́lì kí lorúkọ ọba náà kí ni àṣeyọrí tí ọba náà ṣe ní Ísírẹ́lì ọdún mélòó ló lò ní Ísírẹ́lì ẹ lè pè mí sórí nọ́mbà MC Prince ó wò pé bá ń gbé hello. Josiah ni ó dẹ̀ jẹ́ ní ọmọ ọdún mẹ́jọ. kí lẹ pè sà. Josiah. ó jẹ́ ní ọmọ ọdún mẹ́jọ. ó jẹ́ lọ́mọ ọdún mẹ́jọ. oore èmi tí ẹ fẹ́ gbọ́ pé ṣẹlẹ̀ sọ bíi tí níbi tí a ti lè rí nínú bíbélì nọ́mbà tẹ́ lè pè wá sí rèé nítorí àsìkò wa náà la ṣe béèrè ìbéèrè yẹn nítorí wípé ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nù wa afẹ́ lọ ilé ìjọsìn bẹ́ẹ̀ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ nù wa náà onígbàgbé ni wá àwọn sáìtì MC Prince onígbàgbé ni wá ṣùgbọ́n a nílò láti máa ran ara wa létí ìdínú tá a ṣe béèrè wípé ọba wo ló jẹ kéré jù ní Ísírẹ́lì tó yẹ pé àti kékeré ọmọ kékeré ló wà àbí kí n sọ pé ọjọ́ orí rẹ̀ kéré tó fi jọba tó sì jẹ́ pé ó pẹ́ kó tó kúrò lórí oyè ìbéèrè wa nù fún àsìkò yìí nọ́mbà tẹ́ lè pè wá rèé 090 81 11 10 67 tàbí 080 80 10 67 Sunday tó bá kẹ́yìn oṣù yìí ọpẹ́ nìkan la fi ṣe. Sunday tó kẹ́yìn oṣù yìí kẹ́tẹ́ mi rò ní pé bóyá kí n lọ gbé ìlú ṣọ́ọ̀ṣì wa kí n máa gbé bọ̀. Hello. Hello sir. Hello. Yes ma.
Manasseh ni sà. Manasseh. kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan sí mà. Ìyá àlẹ́ àmì Mrs. Ọláníyàn. ok Ìyá àlẹ́ àmì láti ọ̀rẹ́ méjì. kí wàá lè wá pé ìdáhùn ẹ̀. Manasseh. Manasseh. Bẹ́ẹ̀ni. Ọdún mélòó ló lò? ọdún mélòó ló lò. Ó gbẹnu tán. Mo ti ka bẹ̀. Hello. Hello. Wọn ò pa àwọn tí wọlé. Hello. Hello sir. Ẹ káàárọ̀ sà, orúkọ yẹn àti tẹ̀sí pè wá. Orúkọ mi ni Olúwaṣẹ́mọ̀ ń pè láti Jòkòdó sà. Yes sir. Ọba wo ló jẹ kéré jù? Josiah. Josiah. Bẹ́ẹ̀ni. Josiah. Ọmọdún. Mẹ́jọ. ọdún mélòó ló fi jẹ́. Kóníkù kejì. ọdún mélòó ló fi jẹ́. ọdún mélòó ló fi jẹ́. Ọdún tó fi jẹ́. hello. Mi ò mọ̀ sáà. ayayaya. gbogbo ìtàn a máa ń sọ pé ìtàn tá a bá mú wá lórí ètò yìí ìtàn tá a mọ̀ ní dáadáa tó sì jẹ́ wípé àwọn ọba nínú bíbélì yẹn ọ̀pọ̀lọpọ̀ nínú wa mọ̀ wọ́n ṣùgbọ́n kọ́nà má ṣe wá ní onígbàgbé ni nítorí pé nílé ìjọsìn tí pásítọ̀ bá ti wàásù tán ẹlòmíì gan ni kò ní fẹ́ dúró gan láti gbọ́ kankan míì ṣùgbọ́n kó gbẹ́rù rẹ̀ kó mọ lọ ilé ni kàkà kó sì délé náà kó tún ṣe kó tún yẹ̀ wò ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò ní gbé yẹ̀ wò. Kó tún gbé wò pé. nọ́mbà tẹ́ lè pè wá sí rèé 090 81 11 10 67 tàbí 080 80 10 67. nọ́mbà tẹ́ lè pè wá sí nìyẹn láti dá sí ètò bó ṣe jẹ́ nìyẹn lápá bẹ́ẹ̀. ní rí bíbí ò ní ṣe wá abala kejì ètò iná ni àwa tí a pè ní abala ṣó mọ ọ̀rọ̀ ìwé mímọ́ tí Ọlọ́run gbé kalẹ̀ fún wa pé ká máa tẹ̀lé. Gbogbo èèyàn tí ń gbọ́ wa nílé a fẹ́ mọ orúkọ ọba náà ibi tí ọba náà tó ṣe kíni tí ó. hello. ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín etí ò ń gbé jì. Tẹ́ ẹ bá ti pè wá ẹ bá kúrò lẹ́gbẹ̀ẹ́ rédíò yín pátápátá. a lè gbọ́ nǹkan méjì lẹ́ẹ̀kan náà. a fẹ́ mọ gbọ́ra wa a tún mọ gbọ́ rédíò kò ṣeé ṣe bẹ́ẹ̀ kàn kí méjèèjì kó mọ ọdún lẹ́ẹ̀kan náà. Hello. Hello. Yes, sir. Ẹ káàárọ̀ sà o, kí lórúkọ yín ní pápápá àti bílẹ̀ tí ń pè wá? Ṣèyí ni láti Jòkòdó sà. Ṣèyí láti Jòkòdó. Ọba wo ni ó kéré jù tó jẹ nílẹ̀ ní Ísírẹ́lì? Josiah ni ọmọ ọdún mẹ́jọ. Ọmọ ọdún mẹ́jọ, ọdún mélòó ló fi jẹ? Ó jẹ ní 31. 31 years. 31 years. Ibo la ti lè rí kànú Bíbélì? Ní Kóníkù kejì. Orí 34 ẹsẹ̀ kìíní. Kóníkù kejì orí 34. Bẹ́ẹ̀ni. Okay. Hello. Yes sir. Kí lórúkọ yín àti bílẹ̀ tí ń pè wá sir? Hello. Hello sir. Hello. Hello sir. Hello. Hello. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá. Inú mọ́tò ló wà. Ojú ọ̀nà ló wà. Àjáfù kì í gbé pé yìí káfẹ́ rẹ̀ lẹ̀. Hello. Hello. Orúkọ mi ni Joshua Ọlárẹ̀wájú. Yes sir. Láti bó sà? Láti Káyàmọ́. Láti Káyàmọ́. Bọ́lá ti lórí. Láti Kwara State.
ṣé ń gbọ́ wa kétékété. Ó wà nínú ìwé àwọn ọba kejì orí kejìléníogún ẹsẹ̀ àkọ́kọ́. Ẹni ọdún 8 ni Josiah nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní jọba. Ó sì jọba ní ọdún 23 ní Jerusalemu. Ṣé ẹ lè dákọ̀ nǹkan àṣeyọrí ẹ̀kan tó ṣe sà? Nǹkan àṣeyọrí ẹ̀yọ̀ kan tó ṣe. Nǹkan àṣeyọrí owó pẹpẹ ni. Àwọn pẹpẹ òrìṣà, àwọn pẹpẹ táwọn baba ńlá rẹ̀ ti mọ, tí wọ́n ń bọ, tí wọ́n ń sin Ọlọ́run àjèjì ń bẹ. Gbogbo ẹ̀ pátápátá lówó palẹ̀. Ó ní pẹpẹ yìí láwọn fi sin Ọlọ́run. Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan ni sà. Láti ìpínlẹ̀ Kwara àbí? Láti Kwara State. Ẹ dẹ̀ ń gbọ́ wa kétékété lápá abo nílùú Kwara. Lápá abo nílùú Kwara. Káyàmá ní Kwara State. Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé gan ni sà. Nítorí àsìkò wa gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nítorí pé ojú òpó yìí tún ṣẹ́jú ṣé ká tún gbélé hello yàgbélé ẹ̀kan sí. Hello ẹ káàárọ̀ o kí lórúkọ yín àti bílẹ̀ tí ń pè wá. Orúkọ mi ni Adéwáyọ̀ Joshua. Ọba olójẹ lọ́jọ́ orí rẹ̀ kéré jù lọ tó jẹ ní ilẹ̀ Ísírẹ́lì. Ọba Josiah. Ó lo ọmọ ọdún mélòó ni? ọmọ ọdún 8. Ọmọ ọdún 8. Ọdún mélòó ló lò? 40 ọdún. Ó lo 40 ọdún. 40 ọdún. Ọmọ ọdún mélòó ni wọ́? Ọmọ ọdún mélòó ni wọ́? Ọmọ ọdún 10. Ọmọ ọdún 10 ni wọ́. Orúkọ ẹlẹ́ẹ̀kan sí. Ti lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mo ṣe sọ náà ni Josiah ó wà ní ọmọ ọdún 7 ó ń lọ sí 8 àṣà ló wà tó fi jọba bẹ́ẹ̀ ni àwọn yóò ní tó lọ sí 8 bíbó ọmọ ọdún 7 tó lọ sí 8 òun ni Josiah nígbà tí ó jọba ó sì jọba fún odidi 40 years 40 years ló lò tó fi jọba. Ọmọ kékeré ló jọba nílẹ̀ Ísírẹ́lì. Bẹ́ẹ̀ni ọmọ kékeré ni a sì lè rí nínú Bíbélì wa ní 2 Kings a lè rí 2 Kings ní 12 ìwé àwọn ọba kejì orí 12 ká mú láti orí ìkíní bẹ́ẹ̀ náà la lè rí ní 2 Chronicle tí ẹni yẹn sọ lẹ́ẹ̀kan 2 Chronicle wọ́n ní 34 kò sí 34 24 2 Chronicle 24 verse 1 kò jẹ́ bí ó sì jẹ́ lápá abẹ yẹn jẹ́ ká bọ́ sí abala kẹta ètò nítorí àsìkò wa àbí ṣáà rí. Abala kẹta ètò ìlà tí mo ń dúpẹ́ lọ́wọ́ olóore wa ẹni tó ṣe wá lóore ẹni tó ti ṣe ọ́ lóore rí àfàsìkò yìí àti ìgbà yẹn a fi dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa mídòmídò ọlọ́jọ́ bí ọ̀sẹ̀ tí a gbá tán yìí. Àwọn kan pé mídòmídò sọjọ́ bí ẹ̀ẹ́dẹ̀ sọ kí káwá gbẹ́ni sí. Nítorí àsìkò yìí náà ni. Ẹ mọ̀ pé bó ṣe lọ bó ṣe jẹ́ nù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìgbà ọdún seconds ni gbogbo àwọn tó lè ṣe ọjọ́ òbí pátápátá ńlá kí tá a kì pé ìgbà ọdún ọjọ́ kan ni gbogbo ẹ̀yin tẹ́ ṣe ìgbéyàwó ẹ̀yin náà Ọlọ́run ló ṣe kì í ṣe èèyàn ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba tó bá jayé tó gbé wa ga àti dúpẹ́ àti wo ẹsẹ̀ ìwé mímọ́ ǹjẹ́ ta ló ṣe ọ́ lóore rí MC Prince ṣé o rántí ẹnìkan tó ṣe ọ́ lóore ní sùúrù mọ́mì àti dádì mọ́pọ̀ mọ́mì àti dádì mà á ti mọ̀. Táwa ní kí n gbé tá bá ti rọ mi pa kékeré ńkọ́ ṣáwọn tí mo pàdé àbáwọn tó mọ̀ mí ṣé wọ́n padà mọ̀ mí. owó ò lè rán pàṣẹ bí wọ́n fẹ́ fọ́ sí mú ẹni kó lè bá jẹun torí bọ̀ fẹ́ jẹun ni. àwọn náà ni nítorí pé ẹni tí ò bá mórí lọ́dọ̀ òbí tó bí kò ní mórí lọ́wọ́ ara àta bó ṣe jẹ́ lápá abẹ́rẹ́. tó bá jẹ́ bẹ́ẹ̀ èmi fi àsìkò yìí àti ìgbà yìí dúpẹ́ lọ́wọ́ mọ́ mi
ìgbà ọdún kan fáwọn náà nítorí pé ṣọkúnmọ́ mi sọjọ́ bí ni sọjọ́ bí àwọn èèyàn gbọ́ nílé agbára èmi ṣàdúrà fún wọn ni ó ra nǹkan gbogbo ẹ̀yin ẹ̀ tó ń gbọ́ mi mọ́ mi ò sọjọ́ bí o mo kàn ń ṣàdúrà fún wọn ni pé àwọn ni ẹni tó dúró tì mí nígbà tí bàbá mi tí wọ́n yọ ẹsẹ̀ táwọn sọ pé àwọn ń lọ ń tà wọn àwọn fẹ́ràn bá bàbá ń gọ̀ọ̀dù àwọn fẹ́ràn bá wọn dúnàdúrà mọ́ mi ló kù mí kù ẹni tó bá kù yín kù ẹ mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ wípé ó ṣe ẹnikẹ́ni tó bá ṣe ń lóore ẹ mọ̀ dúpẹ́ lọ́wọ́ pé ó ṣe adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí a jọ mú ètò yìí wá sí etí ìgbọ́yín láti ọ̀dọ̀ àwọn bàbá lẹ́nu olóró àwọn tó wa mọ́tò pẹ́ńsánà àánú olúwapọ̀ fásẹ̀yìn bó ṣe ń wọlé ló ń jáde pé bẹ́ẹ̀ sì máa pín kínní ìrẹsẹ̀ ọbẹ̀ lè gba máìkì lọ́wọ́ MC Prince kọ́ mọ́ bẹ́ẹ̀ tó lọ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹgbẹ́ àwọn tí a jọ mú ètò wá sí ti gbé adúpẹ́ lọ́wọ́ yín tó jẹ́ ẹni tó bá gbé sókè favour amójú ẹ̀rọ wa náà fún sàtàwà Gbénga ọmọ Ògúnsànyà Jibam a sì dúpẹ́ ní ọwọ́ olóòtú ètò wa lérè Ṣítù ẹ pẹ́ fún wa bàbá wa mídìí náà wà ń bí Abdulmumin Sọlá àwọn náà wọ́n wà nínú ilé agbára pẹ̀lú wa orúkọ mi ò yí padà Olúwaṣeun ọmọ Awóyemi lórúkọ tèmi MC Prince làwọn tèmi ń pè mí fún ìkéde àbí ìpolówó ọjà 081 322 40 663 081 322 40 663. tó Adeolu Tunwagun lórúkọ tèmi ń ṣe tí gbogbo yín mọ̀ sí PTA akéwì àtùpà ọ̀rọ̀ ẹ lè fẹ́ pè mí akéwì pé akéwì afẹ́ṣe polówó ní àbí nǹkan kan ẹ pè nọ́mbà mi 080 àbí kí ẹ pè mí sí 09065459268 ẹ̀yìn seriously ẹ fẹ́ sọ fún wa ní ẹ méje sọ yẹn fún yín 09065459268 ẹ pè mí fún ìpolówó àbí ìkéde Adeolu Tunwagun ló kọ tèmi ń ṣe títí ọjọ́ mẹ́jọ tá a máa pàdé MC Prince ká máa sọ pé ó dàbọ̀. Another hits jam from raploaded.com. Àṣẹ ìta àlámọ̀ ẹni tí ó ní àpàdánù ìbà òótọ́ olú ìmọ̀ ẹni tí ó ní àbò ní nǹkan àmì àṣẹ̀dá ẹni tí ó ní ọ kò ní nǹkan kan ẹni tí ò ní ọ kò ní nǹkan kan ẹni tí ò ní ọ kò ní nǹkan kan ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Mo wá rí fọ́bà tó ní dídá ayé ìbáramàrẹ́ onígbẹ̀kẹ̀ ọ̀run. Ìwọ tó ní gbogbo ayé ní ìkáwọ́, ó ti tò ìka tó. Ìbà onímọ̀ tó ga jù, bàbá ni bàbá ń ṣe. Àmì àṣẹ ìdá mo gbé bàbá mi, àṣẹ ìdá àlámọ̀. Ẹni tí ó ní ọ̀kẹ́rẹ́, ẹni tí ó ní àpàdánù ńlá ló pa láyé lọ́rọ̀. Ìbà òótọ́ àtótó tó mórí bá o. Ẹni tí ó ní àpò ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ẹ máa ní pẹ̀rẹ̀ lábọ́. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Kò ní kíni
morning, country people. Yamitorina, you don't come again for Inside Your Domot this morning. I say today, now the number 13 for Inside the month of December. Now be say we got still they give thanks to Baba God. They say in the spirit we live say up to this present moment. Say we got the true salute to give Baba God for this kind of privilege that when give us to witness another day on top of the land of the living. Okay, my own name now Oluwafemi Shitu, and right here in a pensioners 106.7 FM with standard Gidigba for Agbarigo, Onireke, Ibadan. We don't come again with that. The program that Yamitori, and make I tell you, say Yamitori and I will lay down. Today they update you on not the news element where the boss are for inside the country Nigeria, make yourself or take day updated on everything where we say they happen for inside Nigeria and in environment. Good morning, better good morning to you. And if you never wake up, like I tell you, say time don't reach, stretch body. As we say, we got to yarn you and yourself. You got to follow us on top of the program. Yamitori. Good morning once again. Yes, Papa, make I sharply join my voice together with that of Oluwafemi Shitu to the welcome on top the program this morning. Yamitori for year for pensioners 106.7 FM. Agbarigo Nireke Ibadan. Yes, sir. Say we're going to update you on top of the element with the right put for inside with national dailies and particularly the ones where we say we say. We feel that we're going to bring you up to speed on top every element. Today, na day number 13 for inside the month of December, the year 2029. They say gradually, the year it don't end. My name na Idris Abiola. Okay, make I tell you, say Tori Iboku for we ended this morning, no be lie. And before we time go lost, this morning I will go just give you the full update of the headlines. So we don't already throw away, give you. And if time go permit us, we go shoot mouth enter the country daily. So we still get for and but today we will go first take start. Now the one where we gather right here for Inside Pensioners FM. And sharply, maybe time for no loss. Make I just kick start time from the one the way I get for and this morning. Hey, this one something when they trend right about now for inside the country Nigeria. As the reporter will say, some students now they don't define the as we say they don't go missing as bandits them attack one school. So when time reach, I will give you the updates of putting that one they talk. Still on top that Kasina incident, that also Buhari don't condemn attack on Kasina school. Okay, make I follow that one where you roll out now for back here. As they come talk, I must say, Buhari, he gets explain how these students been missed, so how they take abduct them for inside Kasina. He gets explain them. And not be me they ask that question. Now PDP, now they yarn this one. We still there for Katsina where we never come out. One group now don't they talk say the kidnap we shell for Katsina now be bad one and I be bad one where they remind of us the one we shell for Dachi included plus Chibok. Okay, this one what we call the rollout here. Another thing can say happen for inside this Katsina story where we talk about I say they kidnap the student. One thing now can happen. The report say Masari now don't close all schools for inside Katsina. On top ICC probe. Moknalo look Uche face no let them distract on na Burate and I they want troops. Okay, this one now another story where the boss out this morning. This one on top of one statement where they come out on top CNN plus Lagos panel. But when time reach, I go press the update of that one as I write and put this morning. On top resolution, ECOWAS don't condemn African social protection coverage. Okay, this one on top peace plus security matter. Another yarn don't surface on top that level. That's why say Muslim plus Christian media practitioners. Now you don't yarn no say he gets one key to nation building, and this one now accurate report. Okay, this one na Tori will be say well. Now the one will be say we just pray say may God no let this one to the shell. Again and again. Buhari self, that also a mono publisher of leadership newspaper, Sam Nda is Isaiah, Wepeme at the age of 58. That one, now news way not to jail at all. Okay, make I tell you say I don't carry body, make we land there for inside the pensioner to Rio. Oh yeah, this one now they talk say, or your pensioners an award we go surface very soon. The update where you guys will be on top of that one. Now this one they tell us this morning. But when time we reach, I go give you the full story. Maybe for say they updated on waiting the shell on top of that level. All right, I carry my body. I go enter for education levy where minister been the talk. Waiting they talk. In talk say many Niger graduates not sabi read or write. Many Niger graduates not sabi read or write. Now minister talk who be the minister we talk I go yanuna. And when we reach that site. Okay, make I tell you, say, I don't come out again. I don't carry, but they go land for inside Osho State. As one report they bust out this morning, the report say, Osho don't this set. They don't stand gidigba to host a cultural festival.
Now I carry my body, I come back home for your state for here. They talk say, or your police don't ban bangers during Yuletide. Don't forget, say Yuletide now from Monday, the 21st of December to Friday, 1st of January 2021. Okay. Let us say your police don't ban bangers during Yuletide. Everybody, people will be say they like to they shoot a banger. They don't want to know. Maybe they hear now. Maybe they hear now. Maybe not say we not talk Okay, make I tell you say I don't book another flight to no be economy at all. Now first class as I the tier say come out from Oyo they enter Lagos plus Ogun as the reporter will say Lagos State Command he don't recover Ogun State. Eagles of Niger they don't crash out of a Wafu Cup. Flying Eagles don't crash out of Wafu Cup. Okay, as we say, we don't roll out the headlines. See, okay, yes, you get one headline. So you want to you get somewhere I've been they see for Inside Punch we come out this morning where, of course, we don't talk that of a casino incident, but the one where they see for here again, I had to talk say, Balogun, person when he be Lagos APC chairman, in the talk say Buhari Tinubu plus others. Now they agree for the year 2014, say when 2023 reach, Southwest now go produce a president. Now Balogun person when he say now with the Lagos APC chairman, I talk that one. Okay, as we say, we don't yarn you the headlines. Where you guys be on top of the Charlemagne with the boss for inside the country Nigeria this morning. Right about now, the many things now to they give you the full update of the headlines. So we say we don't already roll out. But we guys go up do one or two. When we come back, we update you. No go anywhere. We are ready. Toyota Corolla Ochara la fi ṣe raffle draw. 2,000 naira péré ní raffle tickets tètè ra tiẹ̀ báyìí o. Yorùbá comedy show. Tí gbogbo àwọn adẹ́rìn pẹ̀kẹ́ ni ó ti máa já kọ́ńbọ̀kì comedy kalẹ̀. Ẹ̀rín àríntàkìtì ní. Lọ́jọ́ Sunday January 10 ọdún tuntun 2021. Chicks event place. Tó wà Fálànà bus stop. Ládojúkọ South Filling Station Challenge Ìbàdàn ló ti máa wáyé o. Aago kan ọ̀sán la ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú red carpet. Comedy extravaganza ni pẹ̀lú àwọn stand-up comedians tó máa sọ Yorùbá. Láwọn bíi Gbẹ̀ngà Adéyínká the first. Alúwẹ̀ Sóyẹ̀rì Wòlíì Àgbà. Kamilu Kọ̀ǹpọ̀. Yẹmi Ẹlẹ́ṣọ̀. Wálé Òkúnù. Mr. Latin. Bàbá Ìjẹ̀ṣà. Qdog. Fáyé Kọ́rẹ́nsì. Láàrin Tẹ́ríba Toríṣe. Èrè Sàlátù. Fẹ́mi Sọ́lá. Yínká Donai. Délé Bravo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló máa pàtó rẹpẹtẹ lọ́jọ́ yẹn sá. Pensioners FM ló ń pàṣẹ pẹ̀lú everyone. Láìdé Bákàrẹ̀. Wálé Adéọba Mr. Packaging. Àti Mẹ́gàjì Kọ́lá olóòtú ní MC lọ́jọ́ yẹn. Supported by Anointing Musical International. 2,000 naira péré lówó ìwọlé. Pensioners FM Àgbárígòdùgbà Ìbàdàn lẹ́tí máa rí tíkẹ́ẹ̀tì rà. Portable reservation. Ẹ pè 08061215269 tàbí 08062073895. Yorùbá comedy show ẹ̀nùgó Yorùbá World 2021 ní Ìbàdàn. Ó máa loud gan ẹgbà bẹ́ẹ̀. Yes, so welcome back on Trip People. The program is still Yamitori right here on Top Pensioners 106.7 FM with Sandapu to Agbarigo Onireke Ibadan. Okay, what's it remain now? So to give you the full update of the headlines, so we say we don't roll out this morning. I shall probably make a start here from the end. Yeah, the first story now they talk say some students now they find as it be say they don't go missing. As bandits them attack one school. So, but make I give you the full story. May you day updated on within that one they talk. But within the full matter they talk, we say as it didn't write about it now, it be like say the rate of criminality for inside Nigeria. If you know end anytime soon, say many students now they don't fear or say they miss from government boys science secondary school for inside Kankara. For inside the Kankara local government area of Katsina State, where we say they attack them and the bandits. Now you been do this one for Friday night. So confirming the attack for inside one telephone interview, the public relations officer of the State Police Command, the SP Gamboisa, now he con the yarn waiting shell when they narrate say the armed bandits now be attack this school at about 10 p.m. for inside the night. You can still explain and go forward to say when policemen they on duty around the school area say they alert them of the movement of the bandits, say sharply they mobilize to the school plus say
they engage the bandits for inside the one gun battle where they take Quanta this bandit what we dey talk about. So you can know say one police officer self he injure for inside the gun battle and be say in they receive a treatment right about now for inside the general hospital which they don't put for Kankara. In Kosti explain now say policemen they doing a search and rescue operation right about now as we say they don't find about 200 students for inside the forest and they don't return them to safety sharply. They say meanwhile residents of the Kankara town then be Jan correspondent say the bandits be don't make earlier attempt to take attack some parts of the town, but we say troops will sit down for inside that side they don't repel them sharply as we say sanity now they don't station for inside the town right about now. But update is still there forward no go anywhere. We go yarn you everything as it happen. All right, still on top the attack wishele for Katsina School. Let us say President Muhammadu Buhari for Saturday yesterday night don't condemn the bandit attack. Wishele for the government science secondary school Kakara for inside Katsina State. When we say they talk say they abduct many students. Let us say President Muhammadu Buhari also direct men of the Nigerian Army and the Nigeria Police Force. Say them go after the attackers to ensure say no student get missing or say even get injury. Let us say Buhari position now in there for inside one statement where we say his senior special assistant on top media and publicity Garba Shehu where he put out where he title and President Buhari strongly condemns bandit attack on Katsina School. According to that statement, the president I don't beg the school authorities say they carry out audit of the population of the students after the shootings, which for in and around the school, we be say he concerned many students for inside the school to the jump perimeter walls to save themselves. He also say me parents we go rush to the school to pick them picking and ward away. Say me they notify the school and police authority in order to have full account of the school population. In further quote one statement will come from the police authority say so far so good, no student don't get injury. Okay, make I just tell you, say another development is surface here on top that level, but make I take this one to follow up on the first story when I don't yarn now. I thought say the matter is longer, no be small. Another person they yarned this morning onto that matter. Let us say Buhari gas explain how this student been missed, so how they take abduct them for inside Katsina State. He gas explain them for also now PDP. Now in the yarn this one, but for inside reactions, I would say we see they say many reactions. Now they don't continue to trade this abduction of students for inside the Katsina State. They say, for instance, the People's Democratic Party, when be PDP, now if you don't slam the president or Muhammadu Buhari onto the abduction of people who say they never still identify as certain the number of students who say they come out from inside the government science secondary school, which they don't put for Kankara Katsina State. They say the opposition party in Ibiyan, they say this thing we say Ishele say he get us a B for their body as we say government be attack the school plus abduct students for Friday. So the same day when the president be arrived for inside Katsina for a week-long visit. So they say the party position now in the contain for inside one statement where the issue on Saturday by National Public Secretary Kola Ologbondinyo. PDP for inside one statement where the title terrorism accounted for 600 kidnapped Katsina students. PDP the Yan Buhari as they condemned the abduction on Friday. Plus said they asked the president say sharply make sure say he do waiting and sure say these students they free them sharply. The party when he called the express sadness onto waiting Shelley as we say he not to jail, he can't stand with the entire of the casino as they charge President Muhammadu Buhari as the commander-in-chief. When we say he don't promise to lead from the front to take the follow everything with the shell to put them in accordance, it can't account for the abducted students as the large-scale abduction be happen few hours after the president plus in security machinery being take over the state. Matter say day, but we say we will update you on top of this one. Yes, we just the update you concerning that sad incident which for Katsina State for year. One group now end on the talk say that incident which for Katsina and a sad reminder of the one which for Dachi and for Chibok. For inside the same levy, the Coalition for Peace and National Security for Saturday night don't condemn the attack on government science secondary school Kakara for inside Katsina State by bandits, as then describe them as the one we be saying a sad reminder of the terrorist attack which for government girls secondary school Chibok for inside Borno State and the government girls science and technical college Dachi for inside the Yobe State. So far so good. They don't report and say that at least 600 out of 800 students of the school then
they missing. Now then they find them. And when they come, they describe the action of the bandits as the one we be say they very, very unacceptable. The CPN and I challenge security agency say immediately made them go into action with that view, say they want to rescue the missing students and they made them apprehend the perpetrators. Many updates in the still day for that. Make I just bring you the headline, no be the story now. I think we have tell President Buhari say make it declare state of emergency on top of that matter. As CPN is talk saying a sad reminder of the one we share for Chibo SMBLF2. That's the Southern Middle Belt Leaders Forum 2. They talk say a sad reminder of Chibo guests too. Ohaneze, they talk say na time for President Buhari to declare state of emergency. Many updates na yesterday concerning that one. Okay, for inside the sad incidents we see they talk about right now, we want we share for inside Casina. One decision, person Rishamo, and as I say, I never see come up for inside this Casina story. The reporter will say Masari don't close all the schools for inside the Casina, but for inside the full matter, they say as they follow the attack plus abduction of some students by suspected terrorists for inside the government science secondary school, Kankara area of Casina State. They said the governor, we name be Aminu Masari, now he don't close down all boarding schools for inside the state. For people when they hear, when we say they no sabi, Kankara na all May boarding school. When we say the day invaded for Friday night by Boko Haram terrorists, they say source for inside Kasina government, now he be disclosed them, say the governor be ordered the closure after we say you don't do it, you don't sit down, meet with the parents plus management of the school they talk about. They call Lenamo say the governor be don't already visit the school early for today. When we say you don't get first hand brief on how the terrorists take invade the school for Friday night. Okay, Papa make I bust enter this one. We get something to do with ICC probe. As Brate, the third troop this morning say, may they no look Ushe face, may they not let anybody distract them. Now Brate, now they tell troops like that. For inside another development, well, this one will be say some people feel see as reaction to that recent statement by the International Criminal Court. Over the likelihood say they go prove some perceived human rights abuse for inside Niger. The Chief of Army Staff, Lieutenant General Chuko Burate, now he don't urge troops of the Nigerian Army, say make them ignore, make them not look the Ushe face. The move, maybe say the International Criminal Court, they move as to how they go probe the military for war crime and murder, including plus other things. The quantum say more, and don't forget, say earlier, the thing don't they reported for inside media, say ICC prosecutor Fatu Bensouda, don't talk and say court, now you don't find a reasonable basis to begin investigating members of the Nigeria Security Forces for crime against humanity. That one with the alleged, say them committing for inside the course of them prosecuting the counterinsurgency war for inside the northeast. When it comes to react, but I tell you, for instance, one statement, he described that proof by the ICC and the call by global rights group Amnesty International for ICC to expedite that action as the one we be say it did very, very wicked, unnecessary distraction. Now the two words we use for them be that. According to the statement, we be say Chief of Army Staff we release he urge troop with the fight Boko Haram, including plus ISWAP terrorists, for instance, notice say made them no day demoralized by the International Criminal Court investigation and the Amnesty International as the thing be. Okay, make I just follow you and come out for that other website we don't roll out enter this one. This one on top statement where they come out on top CNN. Lagos panel, make I just yarn you waiting what they talk. They say for American media house where people be sabi as cable news network CNN. Now you don't throw away face on top one someone where the issue to run to appear before the Lagos State panel of judicial inquiry when they probe the alleged killing of NSAS protesters by the soldiers for inside the Lekki toll gate. This one will say he bust out his shell for inside the Lagos on top October 20. They say the foreign media house being argued say they under the territorial jurisdiction of the retired Justice Doris Okuobi led panel to warrant say they go appear before the panel. So the same one I call them say CNN. For inside one two-part, now they don't two-part reports. Now they don't back with pictures plus video clips. We'll say if you now look this one, it implicate the Nigerian army for inside the alleged killing of peaceful protesters for inside the Lekki toll gate incident. So they say the federal government, on the other hand, now can condemn the CNN report. We say them they yarn, they describe and say this one it did very irresponsible. Why the Nigerian army gone? Then say for they deny shooting or say they kill any protesters. Say nothing like this. Now the statement when they bust out on top CNN plus Lagos panel be that. Papa, I dey see one story for Punch this morning. Make I sharply tell the content people say yes.
anytime from now, we go open the phone lines, and of course, Yusuf go get chance to shoot mouth for any of the story where they say we don't already roll out. And of course, we analysts they don't sit down bracket for inside the studio this morning. Prince Adeolu Adeyefa Baba dey with us, but Papa make I bring this story so that Baba go feel do justice to Ram. On top of what they share now as to our rep invite President Buhari say make them come talk with Shelley on top security matter as President no go there. Sagai, person when he say now the chairman of Presidential Advisory Committee Against Corruption, Professor Ishe Sagai, he don't support waiting Malami do as Malami talk say president no get if he no go. Sagai say self talk say president he dey on the right path. The chairman of Presidential Advisory Committee Against Corruption, Professor Ishe Sagai, now he don't throw in weight behind the position where the Minister of Justice and Attorney General of the Federation, Abubakar Malami, where he expressed, he said the House of Representatives no get the right to invite the president, President Buhari, to appear before Sagai. And I talk say that them invite he get something and the ambition we then get now why they invite President Muhammadu Buhari. I see that just say it was against the protocol for the National Assembly to invite the leader of the country. Don't forget the president then go invite them to address them on top of the security situation for inside the country. But barely 24 hours to the president's planned appearance before the lawmakers, Malami, and I thought say the House of Representatives, they don't operate outside them constitutional bound, a view. We don't generate many things from lawyers. But for one interview we then do for Professor Sagai for Thursday, Sagai said he talk make I just quote and small. He talk say, in my view, NAS, that is to say the National Assembly, no fee compel the president to come and address them. I agree with the view of the AGF, although the reason he give no be appropriate reason, but the Constitution don't talk clear. Say the circumstances in which public officer fee they invited. The only time the president he they expected to come to the National Assembly now when he won't come present the budget. It say no provision anywhere where require the president to go to the National Assembly. Now so Sagai talk for inside the matter. Okay, as you don't roll out the story, I make I just tell you, say before I go fit teleport enter the next story when I get one this morning, we just bring with analysts with on full ground standard get in the studio this morning. Prince Adeolu Adeyefa. Good morning to you, sir. Femi Shitu, how are you? I define a full ground. Idris. Yes, I did Kakaraka this morning. Every one of you look very radiant. And let me greet everybody where they hear us all over the place to say happy Sunday. Yes, we will start from where you started, and that is about this insecurity as it affected or is still affecting Katsina State. The issue of the Chibok guys are there. The deep cheating 2018 and all sort of this. And I start wondering, when you say Commander-in-Chief of the Armed Forces of the Federal Republic, and who incidentally is the President of the nation, and who has sojourned in the army for quite long years, then I start wondering the mix-up. Then, close to that is the fact that I keep on wondering, and I'm still saying that there's conspiracy here and there. The governor of that state, Katsina, Mesari, swore to an oath to defend the integrity of that state, just as the president, the commander-in-chief of the armed forces, President Muhammadu Buhari, did the same thing over Nigeria. This is becoming terribly nonsensical. To see that even after 11 months of Buhari not visiting the place, look at the coincidence. Now I keep on wondering, and I'm trying to fathom it.
Is it this issue of security votes, which I have claimed and which I have clamored for severally, that it should be cancelled for governors, because nobody is accountable for this? Is it an avenue for them to siphon money that you will continue to have insecurity in the land? Do we actually have anybody in charge? Because when you are saying your children, you are in charge of your home, you are in charge of your children, you are vicariously responsible to take charge, and be blamed or otherwise for whatever consequences. Let us find out, and let us see it, and let us feel it, that President Buhari talks to the nation. And that is why the twin aspect of it is that the invitation of the president to the National Assembly. And I'm surprised. You see, in most cases, Professor Isesage is a person I know one-on-one for a very long time. The question now is, why always in Nigeria do we have most critics falling in line? Don't we think about where we are coming from? Don't we have precedents? I wonder why in Nigeria the most critics will continue to be the worst offenders. I stand to be challenged, because it's a saga and quite a lot of other persons whom I've even sat around the table with will continue to put alibi on cases of this type of a thing. And note it, security is paramount for the existence and coexistence of a nation. If I now have people who are supposed or supposedly in charge, and who could even give the president the advice doing this kind of a thing, then I want to say unequivocally that I doubt if there is anybody in charge of this country. Okay, country people, na still Yan Mitori for here for pensioners 106.7 FM Agbarigo Nireke Ibadan. Now the voice of Prince Adeolu Adeyefa, na be that Baba been they do justice to the insecurity issues which they shell up and down for inside the country, Nigeria, particularly the one we just shell for inside Kaseda State for there. All right, if you want to choke matter for inside the matter this morning, the studio lines then they open now 080 80 10 10 67 080 80 10 10 67 or 090 81 11 10 67 090 81 11 10 67. Now the two lines we go enter with studio this morning be that so that Yusuf go get the opportunity to shook matter for inside the matter. Okay, don't be like as we the wait we country people may they take shook out on top of the matter, you know, say we got still roll out to reasons we still there we and so we analysts go still fit fire run on top of that level. But for the Tory, we say we got a roll out next it be like say that you go usher in the next one be like this one Tory will be say now one no too jealous to realize that where them talk say Buhari say he don't want a leadership newspaper publisher Seun Isaiah with them for the age of 58. That's also Nigeria and I don't lose another media giant. As he said, the publisher leadership group of newspapers them Seun Isaiah we don't that's also
He died for the age of 58. Don't forget to now he be pharmacist before. I think on a publisher. They just say he been the sick before. And of course, that sick, it no be something we be say he too strong like that. But I thought say every he did healthy until yesterday morning when he come complain say he no too feel well before he come payment at about 10 o'clock last night. But confirmation of healthy status in the Isaiah. Let us say he attend the meeting of the Newspaper Proprietors Association of Nigeria (NPAN) last week for inside Lagos. But for inside one statement where we say the president's spokesman, Mr. Femi Adesina, he talks say the president now in condole with the media fraternity, the Inda Isaiah family, friends, and association of the deceased. As he talks say the country don't lose another man of conviction, a resolute and dogged up believer for inside a better Nigeria. Okay, make I just carry on for what it says. But before I go shoot content at this one, the numbers once again are 0908 111 1067, 0908 111 1067, or 0808 010 1067, 0808 010 1067. Before time we get lost for inside the studio, this morning you still get chance to take shook mouth on all the matters then website we don't roll out already. Okay, make I just carry this one. This one matter where the boss out on top peace and the security. Now that yarn comes surface, so I'm waiting that one they talk we say Muslim plus Christian media practitioner. Now you don't yarn say you get one key to nation building, and this one now accurate report. But make I give you part of the waiting that already talk this morning make it for no loss. They say as part of the effort, website this one they aimed at building one united and peaceful nation. Media practitioners now don't urge fellow journalists to say whether they uphold the ethics of their profession for inside the discharge of their duties. Website that they do to boss out to the citizen plus the society at large. The acting director general of the National Broadcasting Commission, when be NBC, Professor Armstrong Dachava, for inside a paper when he entitled Media as a Tool for Social Change, Cohesion, and Development. Now the Yano say Nigeria media be don't always be tool for political development. Plus say the politician they always they use them to achieve their political gains. That's why I call the Yan this one. Say why be say good journalism it makes sense to tell they build the social change, cohesion, and the national development. Say bad journalism call say this one, hey, it they lead to breakdown of law and order. I will say it no make sense at all. Let's say for inside the level 2. Now, one former editor for Inside Media Trust Limited, Ajia Aisha Umari Yusuf, National Director of Communications, Catholic Secretariat of Nigeria, Reverend Father Mike Umo, and the President's Christian Association of Nigeria, Reverend Dr. Samson Ayorinde. For inside their separate papers, all of them join body together, agree, say, waiting journalists, the guys they at the forefront, to say that they promote religious plus peaceful coexistence for inside the country. They say for inside their remarks, Kampan and the MMPN president, Mr. Patrick and Alaji Abdul Rahman Balogun, for inside the voting the young respectively, they talk say the workshop where they say they organize not to take promote interaction between Muslim plus Christian media practitioners and to take do waiting again, to take call on politicians plus people where say they see don't put for inside the position of authority to fulfill their electoral promises. So okay, now matter on top peace and security be that one as they thought say Muslim Christian media practitioner. Now you don't say he gets a one key to nation building. And this one now accurate report. It is he gets the one to read, but be like say I go sharply just brush through this one now. So the website is important. Now on top pensioners to read and I guess update you on top of that one. This one now on top pensioners and award website go surface very soon. They say harvest day of Lawrence for inside Nigerian Union of Pensioners. Now you go flow or your state council for inside a wing tomorrow, 13 December 2020. I would say 4 categories of awards. Now they go have to join the union shelves. They say the awards now they come from one group where people be sabi as a Project 60 under a talent show initiative where they put out. So they set up on the award now the mother of all pension union for inside Africa or your state council of NUP Nigeria 60 Diamond Award. Another award now award of excellent leadership. We say they go see how and join to the laureates of the executive secretary of the union, Comrade Olusegun Abaton. They say the third award now for the first radio station we say go they owned by any labor union for inside Africa
Pensioners FM 106.7 FM, we see don't put Agbarigo Nireke award for inside recognition of the impact of one of the station flagship programs, Security Lens. As we say, the presenter of the program, Olufunmilayo Akoni Yakubu, now they go see decorate with one Lorelo as a media woman of the year. This event we're going to talk about. Now go Okay, make I boast enter the education scene. Of course, after listening to this one, I know say question will be say many people go they ask themselves now they say who make we come blame now. But Mona listen first. Minister talk say many Niger graduates no sabi read or write. So Minister of Education Adamu talk am. Minister of Education Adamu I don't talk say many Niger graduates no sabi read or write. Adamu talk this one. He talk say this situation a very big situation. We need our attention. I think Adam just say students and teachers they need to sit up or to brace up and face that matter very well. If the situation we go feel conquer them. When it is represented by the Director of Tertiary Education for inside the Federal Ministry of Education, Rakia Gambo Iliasu, the minister now talk and say some graduates of a tertiary institution across the country, Niger, no sabi read or write applications. The minister now corner Adam just say students and even graduates say they don't even find out say they don't feel write one full sentence without corrections. To be made. The minister now can urge every stakeholder for inside the education levy. Say me then sit up where to ensure say this decline for inside the value of we education we get over within the shortest time possible. For inside the matter, it be like say now one ceremony now then go for FCE make campus for Yola. Okay, before we say I go enter the next story, make we analyst Prince Adeolu Adeyefa react, especially to that story we say you just roll out to finish now, where the IGP they talk say many Nigerian graduates feel read. Now the minister, Prince Adeolu Adeyefa, what you get? Yes, the history of educational downtrodden has started for a very long time. We were writing and we were warning standard of education. But who are, like the question, who are we to blame? We have to blame the parents. We have to blame the government. We have to blame quite a lot of the society itself. You see, when the idea of garbage in, garbage out started, we were warning. They will tell you that what the university authority receives and what the polytechnic and all these tertiary institutions receive is what they send out. Parents were colluding with people to do exams, school certificate exams for their children. Instead of you asking the parent or the children to sit tight, it is not all that important that everybody becomes a graduate. You see, vocational schools are there. They killed technical schools. When somebody is not doing well, too much to go to university, we take that such a person to technical schools where builders are there, technicians are there, and a lot of them. They have killed that system. They come on board with a lot of political, educational policies, which somersault from time to time. So what do we expect? Now that the man that is saying it, are we not all culpable? Those that will come in, those, do we allow merits to even come in at any point in time? That one a big question. Do we allow merits to take its course? Okay. Very quickly, maybe like I say we got roll out some more updates before we time go finally lost it for inside the studio this morning. Okay, no be lie. This one and something we say many people go like a year, and I guess update you. They talk say as the reporter will say, Oshun don't they set to host a cultural festival
for inside the full matter, the talk say Osun State government in don't standard but don't ready to hold the International Cultural Day plus a Nigeria International Cultural Dialogue to take promote, preserve plus unify various tribes plus foreign nationals. The website then they reside for inside the state. Let's say the Commissioner for Culture and Tourism, Dr. Obawale Adebisi. Now he be review this one today for inside the Oshogbo during one inaugural meeting. We say Ishele for inside the office here with the representative of each tribe plus a foreign nationals. We say then they live for inside Oshun. They say the program now let's say go order between 4th to run enter 6th of March 2021. Well, we say for inside the matter when they speak, the Ezedingbo of Ayedire local government area state, Judge Iono, and I can't yarn on behalf of other non-indigenous for inside the state. Say in no fee I enjoy you say the administration of Governor Adegboyega Oyetola be don't they give a non-indigenous we say that they reside for inside the state sense of belonging and say this one if they make them happy well say no be lie. You can they advise all non-Osun indigenous say may they see the state as their home. When can they add and join say may they gather work together so take do it in say promote plus project where then they reside. Okay, I can just put full stop for there. Say with time they almost lost for inside the studio. Yes, very quickly. This one I they come all the way from Oyo State. As we say, Oyo Police and I don't ban banga during Yulita. That's also the Commissioner of Police for inside Oyo State, Mr. Nwachukwu Nwowu. Now I don't warn members of the public against the use of fireworks. The one way people sabi as a bangers, knockout, and other explosive during the Yulita season. He also notes as a parent and guardian made them warn them picking very, very well. Say made them desist from using fireworks and made them shun involvement for inside any activity where they related to street carnival. Mr. Nwowu therefore call on people, say made them give them support to in case they see anything, made them call the Swift Response Squad. And of course, he put out some numbers too. If people see anything, we need attention. The numbers are 070 55 49 54 13. 070 55 49 54 13 or 080 81 76 86 14 080 81 76 86 14 for inside the matter. What a lot of updates see there here, like the one where I talked the other time. Balogun, person when he said I be the Lagos APC chairman, he talk say for the year 2014, Naim Buhari, Tinubu, including plus others agree saying that Southwest go produce 2023 presidential candidate for inside the party. And another one there where they talk say Buhari don't sack NDDC boss Ponde come appoint interim administrator. Many updates 9 day here. As we say anxiety self follow. As we say some who don't test positive for COVID-19. Every 5 days for inside isolation. I miss second COVID-19 wave. Okay, I don't go feel read this one, but in case you still want to jam that story for front, what in it talks be say the report and say Lagos State Command don't recover Ogun State House of Assembly Mercy with them being thief. Okay, with time no go pass like this for inside the program Yan Metori right here on Top Pensioners 106.7 FM with Tandagiriga for Agbarigo Nireke Ibadan. We appreciate everybody we don't tune in this morning. Next week now another time to take join us on the program where Yan Metori. We appreciate we analyze we full grant. Don't do justice to every question we throw away. Give Prince Adeolu Adeyefa. It's my pleasure. And Idris, you're all welcome. We shall say next time we will gotta do this thing no be lie. Okay.